Yeah, take. Wait, yeah, give me. Don't give me touch. I could go down. Oh yeah, good. Oh yeah, hold the touch. Hold on from. Ọ̀gá Nàìjíríà ti wá di orílẹ̀-èdè tó jẹ́ pé ojoojúmọ́ ṣé ni wọ́n ń gbégbá kidnapping bí ẹni gbégbá gàrí àti kulikuli. Arákùnrin tẹ̀ ń wò yìí Harrison ń jẹ́ celebrity ni ṣùgbọ́n celebrity tiẹ̀ yàtọ̀ ó fi ń ṣe ọmọ Nàìjíríà lóore ni ọmọ Ìgbò ní ojú rẹ̀ lẹ̀ ń wò yìí. Arákùnrin gbìyànjú ńlẹ̀ Ìgbò pàápàá jùlọ ní gbogbo area Delta mọ́ gbogbo agbègbè yẹn. Ó lárákùnrin kan ni wọ́n jí gbé lọ ní Delta tí wọ́n sì béèrè owó tùnùtùnù lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ ní wọ́n bá rè sanwó yẹn àwọn ò ní kán mọ́ sanwó ṣùgbọ́n wọ́n kàn sáwọn ló náà bá gbé oníṣẹ́ dìde ló wá pe àwọn àmì gbogbo àwọn ọlọ́pàá tọ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀ wípé ẹ wá ẹ tẹ̀lé mi lọ́wọ́ ó ń jọ bí ẹni pé lórí ọ̀rọ̀ kidnapping nìkan ló mọ́ ṣiṣẹ́ lé lórí ó sì ń gbìyànjú àdúrà ni mọ̀ fọkàn mi gbà fún wípé kọ́lọ́njọ́ mọ́jì ò á sọ́wọ́ nítorí bẹ́yìn ó bá sọmọ Nàìjíríà lóore wàá ti make up mind yẹn láti bẹ̀rẹ̀ wọ́n bú ọ ní o ó gba ojú bí ń bẹ̀ ní o ti make up mind yẹn tí ò ní dùn ọ̀ rárá gbogbo ohun tójú ẹ bá rí lọ́rọ̀ kan ó ní bí wọ́n ṣe gbówó yẹn lọ intelligence àwọn ti surround gbogbo bẹ̀ jẹ́ kó pẹ́ díẹ̀ bóyá bíi 20 minutes síra wọn láwọn àmì làwọn ọlọ́pàá náà bá yàbò wọ́n ló dùn àwọn wọ́n yìnbọn lura wọn ìbọn ò bá kankan nù àtàwọn àti àwọn ọlọ́pàá tó kó lọ ìbọn ò bá wọn ìbọn ò sì bá wọn aráàbí náà ṣùgbọ́n wọ́n sá lọ ṣùgbọ́n wọn rówó ìgbé lọ wọ́n ti tú arákùnrin yẹn lẹ̀ àwọn ẹbí rẹ̀ ti lọ́lé bẹ́ẹ̀ náà làwọn náà tún gba owó yìí wípé owó àwọn ò dá padà fáwọn ẹbí wọn. Mo ní mo kọ́kọ́ rò pé comedy skit ni ó kọjá comedy skit o kì í ṣe nǹkan kékeré o ní kí ni ìjọba wa ń ṣe wọ́n níjọba náà ló ń ràn lọ́wọ́ ẹ̀rí gbogbo tíìmù ẹ̀ ilé yìí ní agbára o Kùndùsì fún ẹ gbìyànjú o ilé yìí kì í ṣe kékeré kì í ṣàwàdà o ẹ jẹ́ á gbọ́ díẹ̀ lẹ́nu ẹ̀. In the bush. The money this is part of the ransom that was recovered. And like I said before, in Delta State, when it happens, we follow it up. We don't keep quiet. We don't want to hear anything like nothing. If it happens, we must follow it up. Bomber to bomber. Eléyìí gan-an ń pè ní defend yourself. Ṣé ẹ ti rí wípé àwọn eléyìí wọn intelligence ni fi ń ṣiṣẹ́ bí ẹni tó ti ṣiṣẹ́ ológun rí ìbádá o káwa náà lẹ̀ Yorùbá ká gbé ìgbésẹ̀ lórí nǹkan báyìí o ká gbé ìgbésẹ̀ o wọ́n rówó yẹn gbà padà ṣùgbọ́n wọn àti rí àwọn ajínigbé yẹn mo sì mọ̀ pọ̀ owó bá wọn. ó rẹ̀ ẹjẹ́ kó ń bẹ́ o ẹjẹ́ wá dé òwòrò nsòkì gbogbo idán tán láwọn ọlọ́pàá abẹ lọ àwọn ọlọ́pàá Èkó ti wọn wọ́n máa ń lò wọ́n láti lọ́ọ́ fi wọ́ọ̀lì oríṣiríṣi náà ń lò wọ́n fún. àtúbọ̀tán òwòrò nsòkì tán lọ tí wọ́n kó wọn lọ tán tẹ̀lé àwọn katapila tó rè wọlé ẹjẹ́ àwò èèyàn kan tó dọ́gbọ́n rìkọ́ọ̀dù wọn lọ́sàn án pariwo follow ìkan tiẹ̀ sọ ó ní ẹ pa ni wọ́n kó àwọn tọ́ọ̀gì dání mo ní ọjọ́ wo ni tọ́ọ̀gì àtọlọ́pàá tán fẹ́ yára wọn gbóná di 6 and 7 tó jẹ́ wípé táwọn tọ́ọ̀gì bá fẹ́ lọ ṣe nǹkan Èkó ìgan náà ni tán bá fẹ́ lọ dáràn báyìí àwọn ọlọ́pàá ni ó tún sọ wọn náà dáàbò bò wọn. Follow. Show them what people miss. Yes. Oh, yeah. Look on. It's way open. It's a little bit. Ṣé àtàbọ̀ ni ilé ìtọ́ sí àtàbọ̀ Tear gas.
If you kill and they go. Ṣé iná ń gbọ́ lórí ọ̀rọ̀ wípé wọ́n ré ìwọlé ládùúgbò aládùúgbò ló le tó yìí ìtàn bá lè pa kan pa abẹ́ gbọ́ ló ń sànú ọmọ Nàìjíríà ó jẹ́ kó ń bẹ́ o. Ní báyìí Xtian là ń lọ o níbi tí ọwọ́ ti ba ìkànnù àwọn bandits ìkànnù wọn lẹ̀ ń wò yìí àwọn fìjìláńtẹ́ ló mú lọ́rọ̀ yìí bá di ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan ní tó lóhun ó sì rìn lónìí gangan ọwọ́ bá pálámbá rẹ̀ ṣẹ́gi wọ́n bá béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀ kó mọ́ dà pé àwọn síníkà kí ló ń wá kiri báyìí kàṣà báyìí káwòdì ló bá bẹ̀rẹ̀ sí tó owó tòwòrò lẹ̀ ibẹ̀ làṣírí rẹ̀ sá ti tú fúnra rẹ̀ náà ló jẹ́wọ́ tán báyìí wọ́n sì mú lọ síbi tán ti yanjú ẹ̀ wọ́n láwọn ò ní filé ọlọ́pàá lọ́wọ́ mọ́ nítorí gómìnà àwọn ti ní káwọn mọ́ dìfẹ́ǹdì ara àwọn àbúrò lọ́ọ́ múlé ọlọ́pàá lọ́wọ́ ni ó tún di pé àwọn ó tún padà rí láàrin ìlú tán mọ̀ sí amnesty fún. Ita kama shi. Ka san Allah. Yau ni Ina ke zo da kai. Ina ke zo da mata jawo. Wani ne zawo ani ma ban da kai. Masa ba kuma shi masa kaga nan yake nan ya tashi. Ko ba gaskiya ba. Ka san duk abin da zaka yi. Masta To shikenan. Masta shi ya kawo mu mastawan. Ni in ba taba sani wuri. Kuma ni ina da manya. Kuna ji kai ku wannan ku kwantar da hankali ni ina da ka huce ka huta ban iya tahiya ai ka huta kana ji ka huta tashin ya kuri Allah tashin ka ai kana ji nan dina ke zahi ko to tashin da zahi ke ka huta ka huta ni zan ce kai abin da nake so to tashi kan ba hankali Allah ku da abi a hankali dama hankali za a kan Allah kan kari ne wani abu tashin hankali za ka tahiya hankali za ka tahiya ka ko ni zan ce sai ka wani ga ma fa ni zan ce sai ka abin da nake so ka jibi nan lọ́rọ̀ kan wọn náà yanjú ẹ̀ bẹ́ẹ̀ ni o etí àpò bẹ́ẹ̀ já wá dé ọ̀dọ̀ Davido bá a ṣe gan ní ẹ̀ pẹ̀lú àpàbí mo ní kí ló ṣàpàbí ò lẹ́sẹ̀ tó ń rìn báyìí ṣé arúgbó ti dé ni àṣìbáṣe máa ń rí tí máa ń jókòó rẹ́gẹ́dẹ́ nílé ìgbìmọ̀ asòfin nǹkan kan ṣe lẹ́sẹ̀ owó ṣe dúró gan kò dúró bí ọkùnrin àwọn èèyàn ló ṣàdúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí ó dáa láwọn èèyàn bá ní ṣé Davido náà ti join politics ní pé lẹ́nu ọjọ́ mẹ́ta gbogbo ìròyìn tán gbọ́n pa rẹ̀ pàápàá jùlọ pẹ̀lú bí cousin rẹ̀ àbí nephew rẹ̀ sì ni ẹ̀yẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n tún fi joyè àwòdì kan ń bẹ̀ pé kó àwọn gbẹ́dì ẹ̀ ń di spọ́ọ̀tì pé so ti join politics ni. ṣùgbọ́n àti confam wọn lóore ṣe kọ́nsáàtì ní Uyo ní o pé ó shut down stadium wọn mo ní kò sí ní tó kàn wá ṣùgbọ́n fọ́nrán tá a rí òun àti àpábíò yìí ló jẹ́ ká gbéròyìn yìí. wọ́n ní Davido ní nǹkan kan ṣe pẹ̀lú politics yìí mo ló dáa o. Kuje prison lẹ́wọ̀n yìí níbi tí àwọn olólùfẹ́ Sowore tán yabo bẹ̀ wípé ẹ máa ń gbọ́ olólùfẹ́ àwọn jáde o ànábì náà fi bẹ̀yìn o wípé ẹ fi Sowore lẹ̀. Míwìlì òní gangan ló yẹ kó padà sílé ẹjọ́ kórè mú gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀lì ẹ̀ṣẹ̀ kó sì yanjú ẹ̀ ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n ti fi Sowore lẹ̀ o. bẹ́ẹ̀ náà ni àwọn méjìlá yòókù náà tàn mú àti ìkànnù àwọn agbẹjọ́rò Kanu wọ́n ti fi gbogbo wọn lẹ̀ báyìí wọ́n ti yanjú bẹ́ẹ̀lì wọn wọ́n ti padà sígboro ayé. Sowore náà ganu sí máìkì ó sọ̀rọ̀ ẹ̀jẹ̀ àgbọ́rọ̀ lẹ́nu ẹ̀ kì í yé mọ́ bò IGP tiẹ̀. Today we've just been released illegal, unjust, unwarranted, and inhuman detention by the Abala Tinubu regime, orchestrated by his illegal IGP Ogbeni, and we're heading home. Hopefully, in fact, I was supposed to be heading to Lagos for a protest for tomorrow. We're still checking on the flight. If there's any flight. Have you seen the warning from the Lagos State government? You know, they can warn themselves. They can't warn me. You can't warn me about my rights. They are the ones who have to warn themselves about their responsibilities. So it wasn't going to stop me. This is not the first time people who are paid to protect have become
very likely responsible and wanting people not to decide their rights. òun náà lẹ́sìn bọ́ lẹ́nu Sowore yìí ó ṣe jáde ni o wọ́n ṣe ń sìn bọ́ ó ṣe gbé báàgì rẹ̀ lọ́wọ́ ni o lọ́lọ́ tún rò pé kàn padà sékòó ní protest lẹ́kọ̀ọ́ lọ́la bó ti jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti wọ́ọ̀nù ẹ̀ kan náà ti wọ́ọ̀nù ẹ̀ wípé tó bá farari wá kò ní farari lọ ṣùgbọ́n ó ní ó dá àwọn òjò ọmọjọ ajé kò ní sọ gbogbo àwọn tí máa ń dún kùkù lajà àmọ́ òun lórí ẹ̀tọ́ òun fẹ́ rí wọn àní alágídí lọ̀gá alágbára tálágbára ò bá ti fẹ́ dáràn wọ́n ti fi Sowore lẹ̀ ó tún gbé kó lọ. ó lè jí àkóméjì adé asọ́rọ̀ kí o níbi tí a ti gan ni olórí ogun tuntun tí ò gbọdọ̀ kẹ́yìn ogun jagunjagun ló ń bọ̀ jagun ó dá orin kọ́lá wá kọ́ wọ́n ní ààrẹ Tinubu ló ní a ti fi ọjọ́ ìyàwòdì báyìí ó yóò lè gbẹ̀díyẹ yọjú sí mi kí n rí ọ̀nà kájọ fojú kanra wa wọ́n ti yọjú síra wọn wọ́n ti ríra wọn mo rò pé ààrẹ Tinubu náà ó fún wọn ní new instruction báyìí ní kẹ́sì rìn àwọn náà ó sì jẹun lábọ̀. lára ìròyìn tá a tún wá ń gbọ́ lórí ti General Christopher Musa tí ó fi orí ipò yẹn lẹ̀ kó tó di wípé General Olúfẹ́mi gbabẹ̀ torí wọ́n ní bí tẹnìkan ò bá bàjẹ́ tẹnìkan ò lè dá òwe yìí ló ń play out láàrin àwọn ọ̀gá ológun wọ̀nyí wọ́n ní bó ṣe wá ń lọ èyí náà ò ní lọ lọ́wọ́ òfo. ṣé ẹ rántí àwọn pákéèjì kan tí ààrẹ Tinubu tí wọ́n gbé kalẹ̀ fún àwọn ọ̀gá ológun fẹ̀yìntì wọ́n lòun náà jẹ́ ń bẹ̀ o $60,000 wọ́n ní ó ní ìdíyelé tí wọ́n fi sí orí ìlera rẹ̀ fún medicals ìlú èbó nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ó sì gbọ́dọ̀ gba bulletproof SUV Prado Jeep wọn ò mọye tí yìí ń jẹ́ o pẹ̀lú owó fẹ̀yìntì mi ò mọye owó fẹ̀yìntì wọn ṣùgbọ́n wọ́n ní millions upon millions mo ní àwọn tí ń ṣiṣẹ́ wà nú oòrùn ẹni ń jẹ èrè bẹ̀ wà ń bòjì àwọn kùrúùtù gangan náà ń dàyà àdógún. ó dá ẹjẹ́ àwòkọ́ ṣe pàdé ààrẹ Tinubu ká tó tẹ̀síwájú lọ sínú ìròyìn tí ọmọ tẹ̀lé. ó dẹ̀ jẹ́ àtẹ̀síwájú ń tó jọ ń la fi ń wé ń arákùnrin ṣe ní pariwo tó ń lálàsẹ̀ lórí bí àwọn ìjọba ìpínlẹ̀ tí wọ́n ń ṣe amnesty pẹ̀lú àwọn ọ̀daràn banditi ó lóun láìfi wọn ó lóun kórìíra rẹ̀ pé wọ́n tún fún ìjọba ní condition mo lè mi ò gbọ́yùn ó ní lóòótọ́ ni wọ́n tún fún ìjọba ní condition ni. In those sessions we have monitored through the video clips that you have and I have, and if you don't have I can share with you, and anybody who wants to see it can go to any of my social media handles and check. They are there. Who are listening to the conditions. Criminals are given conditions to state. Non-state actors are given conditions to state for peace to reign. Which state are we operating? Is Nigeria really a sovereign nation? Are we not raising questions for the Nigerian sovereignty? There is a total disconnect in how things are being done in managing security in the country. I told you, and I told the audience, and I said it yesterday. I said it day before yesterday. And I said it yesterday, and I'm going to repeat myself now. We know who are the criminals. We know where they are. We don't have anything hideouts or enclaves that cannot be reached. We don't have anything difficult terrain that our security personnel doesn't have the capacity to go. There is sabotage within, there is negligence, there is corruption. And even those local government chairmen, we had, though I don't have evidence, but we had a lot of rumors, even though I don't want to work on rumor, because as a professional, I can't, as a professional security person, I can't work on rumor. Correct. I can only work with testify that they are being given money after sensitization, after ceasefire sensitization. Public funds money is given to terrorists to go along with it and go along with their arms and ammunition. Which dialogue are you conducting? Ana taɓa ka da an yi magana kai sai ka ce kai ɗan ƙasa ne. Da an taɓa kai sai ka ce ku ne masu. Ọ̀nà lẹ́ti gbọ́ yẹn o, Haúsá ló sọ̀rọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ mọ́gbọ́n wá. Mi ò tí ì ra Haúsá tó fi ọgbọ́n gbé ọ̀rọ̀ kalẹ̀ tó yìí. Aṣọ ń kan àwọn náà lára, wọ́n ṣe ń ṣe amnesty sọnù. Ó dá ara tó ń sọ rèé o, owó rèé o, kì í ṣowó ransom nìkan lélẹ́yìí o. Ara àwọn owó tán náà máa gbà látọwọ́ àwọn ìjọba ìpínlẹ̀ wọn rèé o tó fi ń ṣe amnesty fún wọn o. Wọ́n sì ń ṣe amnesty fún wọn, wọ́n gbé ìbọn ọwọ́ wọn kalẹ̀, wọ́n gbàbọ́n lọ́wọ́ wọn. Lára ń tá a tún gbọ́ nípa General Christopher náà ni wípé wọ́n lòun náà fọwọ́ sí kí ní amnesty tán ṣe yẹn. Wọ́n ló wà lára ń tán fi dìtẹ̀. Èmi ò mọ̀ sí yẹn o. Ó bá jẹ́ intelligence ni
kò fọwọ́ sí ọjọ́ tó náà ti sọ̀rọ̀ pé kán ṣe fẹ́ǹsì ká gbogbo bọ́dà Nàìjíríà mo ti mọ̀ wípé wọ́n rí tiẹ̀ mú sọ bó lọ́ọ́ ṣe fẹ́ǹsì ká gbogbo bọ́dà Nàìjíríà so possible ni ẹ ló possible kí mọ̀ sí orílẹ̀-èdè kan ní Nàìjíríà fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ó dáa o wọ́n bá possible kan rí iná owó rẹ o wọ́n jẹ gbèsè lórí ẹ̀ ni n ò rò pé owó wà lẹ́tàn lè mọ́rú fẹ́ǹsì tán ṣe ni. Why Christopher Musa is removed as CDS? The conspiracy of the coup she read was actually a conspiracy. The very first time that Christopher Musa gave command that the military personnel should actually shoot at bandits without waiting for command from Abuja, since that day I knew that his days are counted. You see, the insecurity in the north is actually being sponsored by northern's governors, Islamic jihadis. That very week that Christopher Musa gave that command, that is the week that all the jihadist Fulani northern governors met in Kaduna and begins to talk about peace and peace negotiation with bandits. It was the same week that they galvanized some jihadist Islamic scholars to go to have interaction with Bello Turji. So the removal of Christopher Musa is actually a conspiracy. The coup story was actually a charade to remove Christopher Musa. If the coup was actually the reason why Christopher Musa should be removed, Nuhu Rubadu should also be removed because he's the national security advisor and everything would have done under his watch. But this is a conspiracy theory, and I want all the natives in northern Nigerians to know that the continuation of the killing by the Fulani jihadis supported by the Nigeria state is not acceptable, and it is high time that the Fulani natives, all the natives in northern Nigeria should wake up to understand that there is a conspiracy to actually wipe away all the natives in northern Nigeria. When Christopher Musa was appointed as CDS, the Islamic Fulani jihadists in the north, they begin to complain that they bring a Christian Muslims when that one did not actually sell. When the operation that took place in Tudumbiri, the bandits were used on bandit. They come up with a narrative that the bandits were not killed, that rather it was group of Muslims doing Malu that were killed. And these are the conspiracy and the conspiracy of the northern jihadists. Nigerians need to wake up, and we need to understand that we have a serious issue in our hand. And all the Christian community in northern Nigeria has to wake up and understand that we don't have a government that will protect us as citizens. And it is high time for all northerners to wake up and begin to protect themselves. There's a lot of distortion going on. People claiming that there is no genocide of Christians in the nation. Information with fact can never be thwarted. You see people buried in hundreds. What a wicked. I agree there are people in another place for other reasons. Very clear. Bàbá David Abioye wọ́n bínú tán, wọ́n sọ̀rọ̀ sí àwọn olórí Kristẹni tí wọ́n ń gbè sí ìjọba Nàìjíríà lẹ́yìn wípé ẹ̀yin ní kò sí genocide, pé ìkà nìyí, aláòbí nìyí, ìkà of Africa, pé àtàwọn tó pààyàn tó wà ń díẹ̀ àtàwọn tó ń gbè sí wọn lẹ́yìn pé apààyàn ní gbogbo wọn. Ní pé torí nǹkan tó máa jẹ àti nǹkan máa rí sápò, wọ́n ní torí ẹ̀ ni wọ́n ṣe ń sọ̀sọ́kúsọ lẹ́nu pé Jésù ní tó ń bá padà dé só máa bá ìgbàgbọ́ láyé mọ́. Mo tiẹ̀ tún wá ń yọ ọ́ gbọ́ wípé àti CDS tó kò lórí oyè àti ìyàwó wọn lọ́mọ ìjọ bàbá yìí ni. Ó ká bàbá yìí lára. Bàbá sọ̀rọ̀ sókè, àmọ́ retí àwọn yòókù náà bóyá sọ̀rọ̀ sókè. Dáńjọ kò ní. Dákun jùlẹ̀. Ní dákun jùlẹ̀. Owó kó tọ́ jẹ wo bí tọ́ bẹ́ẹ̀ gẹ̀dẹ̀. Ọ̀tún máa ń jẹ́ díẹ̀ díẹ̀ ń gbọ́ lọ́wọ́ wọ́n yẹn. Káwọ́dọ̀ bàbá. Káwọ́ jẹ́ jẹ́ àbókù. Dáná ní o. Àná káwọ́dọ̀ bàbá. Nílò ẹbí ọ̀dọ̀ bàbá. Ọ̀yìn lọ. Ọ̀nà bàbá ọbẹ̀ sọ̀fọ̀. Nílò. Ẹ̀fílẹ̀ tó yá abèrè. Ẹgbẹ́. Ṣé ìjà ni wọ́n fẹ́? Ìjà ni wọ́n fẹ́ ní kí. Ìyẹn bú. Wọ́n náà nílò ti burú. Alága wọn fẹ́ náà wọ̀ láì. Bàbá ẹ jẹ́ ká tá àgbè ni. Kò fẹ́ lọ àgbè ni. Àgbè ni. Àyámọ̀ kó àwọn ará bí o, àwa Yorùbá náà adọ́gbọ́n rìn dìndí abẹ́rẹ́ rí. Láàrin méjèèjì onìkan ló mú ìdàdà ní o. Wọ́n yòókù ọwọ́ náà fi ń fà á, tán ń fà á bọ̀, tán ń fà á lọ, tán ń fà á bọ̀ o. Ó mọ̀ọ́mọ̀ kó mọ̀ lùwà jẹ́ oko ẹ̀gẹ́.
ó ba oko ẹ̀gẹ́ jẹ́, ó dágbèsè sí ọlọ́run, ó tún lóòní lọ. ó lè jẹ́ kó ń bẹ́ o, ó ṣèmí ń kàyéfì gbogbo tí ń ṣẹlẹ̀ ní London yìí báyìí o. London rèé o, England àbí London àti England nǹkan náà ní England. àwọn eléyìí wọ́n gbé janwé lọ sí ìdí ATM, wọ́n sì yọ ATM lódìdí. mo ní bóun náà ṣe fẹ́ escape, sọ fẹ́ gbé janwé yìí escape ni. bóun náà ṣe fẹ́ sáré pẹ̀lú ọkọ̀ kíní tán wá fi yọ ATM yìí. gbà tán wọ́n fi kú òun bẹ́ẹ̀, wọ́n fi ọkọ̀ janwé ilẹ̀ ni o. ẹ̀ ń wá gan-an ó kú òun ẹ̀ ní lẹ́yìn ìgbà tán deliver ATM sínú mọ́tò tán gbé wá. àyà ló wá ń sọ fún mi pé ṣé mo mọ̀ bóyá wọ́n rèé jí janwé yìí náà ni. mọ́tò tán rèé fi gbé kíní gan-an wọ́n lè lọ jí tán bá ti dé location wọn, bóyá bóòtù náà gbé wá lẹ́gbẹ̀ẹ́ omi, bóyá helicopter ni. nǹkan kan náà sá máa fi escape ẹ̀ tán nílé trace, àwọn ẹni ẹlẹ́ni náà mọ̀ mú. mo wá ń wò pé so ti dì báyìí ní England. kọ́lọ́ ṣàánú wa. different folks with different stroke, oníkálukú pẹ̀lú ṣòro rẹ̀, wọ́n ti sá lọ, wọ́n fi janwó ilẹ̀. abẹ́rí àṣírí kí ọlọ́pàá kankan dé Nàìjíríà nìkan. mo ti rò wípé bí nǹkan burúkú bá ń ṣẹlẹ̀ báwọn tí wọ́n ń retí ọlọ́pàá kó wá dóòlà wọn, pé ọlọ́pàá ìrìn sàsìkò àṣẹ ó ń ṣẹlẹ̀ náà. ètè sọnù àrímú o, wọ́n ti jápa, wọ́n ti sá lọ odidi ATM. ẹ jẹ́ àpò mẹ́, ẹ jẹ́ àdọ́dọ̀ ọkọ àbí fọ́mà ọkọ ex Regina Daniels tán ṣe kọra wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. wọ́n ti jáde, ó ń fa àwọn ọkùnrin pa ni, ọlọ́kùnrin tí ò bá níyàwó méjì mẹ́ta ó ní tiẹ̀ bá, ó ní kò ráyé wá. ẹ gbọ́ ẹ̀yin ọkùnrin dà. 2, 3, and 4. You don't have any regret. The example I gave is this, just imagine telling you to stand on one leg. You know how difficult it is. But to stand on 2, 3, 4 is much more balanced. That's just the example I gave. Wow. You understand it? So I feel sorry for those who have one wives, because it's difficult to stand on one leg. And you don't have any regrets? No. You have your way, you still I will do the same thing again and again. Of course, yes. And you have the knack of marrying beautiful women, young ones too. This is the way it is. And that's the way it should be. But you're not the ones that beat them. You should marry who you want to marry. You're not the one that beats them. No, come on. I am not a violent person. I respect my wives. I love them. And I love my kids. No, not at all. Not at all. ó náà láti gbá yẹn o. èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìyàwó mi pọ̀ lórí ìkànnì. mo lè láya mẹ́fà. ẹ wo ẹ jẹ́ sọ́ra yín bọ́lọ̀ ń bá ṣe rún oníkálukú ní kó ṣe o. mọ́tòrí èèyàn kan kó rè kó ayájọ́ o. ṣùgbọ́n wọ́n láwọn kan wà tán ní àwọn wòlíì gan máa ń sọ fún ẹ wípé ẹ ní ju ìyàwó kan lọ. ẹ gbọ́ sí lóòótọ́ ni. ẹ̀yin obìnrin wa ṣe faramọ́ ká fẹ́ obìnrin lẹ́yìn. èní máa dùn o, ayé ẹ wá bá wa ṣe o. èní máa dùn o, ayé ẹ wá bá wa ṣe o. Abila kólóde gbòde, Abila kólóde sòde, Abila ní kólóde gbòde, Abila kólóde sòde, Abila gbogbo ọmọ Èkó fẹ́ dírà. Abila kólóde sòde. Óyá ojoro mi jo onjo, ojoro mi jo onjo. bómi ṣe mọ́ ṣe lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ rí ẹ̀yọ́ ọmọ Èkó ẹ̀yẹ́ lẹ́lòní. mídẹ̀mídẹ̀ ojoro mi jo kẹ onjo, ojoro mi jo onjo. omi dúdú onjo, omi dúdú fojú jaro onjo. ó fojú jaro kò lè rẹṣọ onjo, kò lè rẹṣọ kò lè rẹwù, kò lè rẹ kíjì pa àwa onjo. ojoro mi jo onjo, ojoro mi jo onjo. mídẹ̀mídẹ̀ onjo, ojoro mi jo onjo. ilé ìmọ̀ fi kí n káàbọ̀ sí orí ètò lónìí. ibà ròyìn náà ní ibà dún ọdẹ bẹ́ẹ̀ báyìí nàná ibà Sanawole mi náà ní ibà kanjú abẹ́ǹkó ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajẹ́nímú ní pẹ́kọ̀rọ̀pẹ́kọ̀rọ̀ tó bá wá rẹ̀ ní tí òrìn sàn níwájú rẹ̀ ìwọ náà jọ gbálé símọ́ náà tán lẹ́gbẹ̀ẹ́ mọ́ níyà àfiwé ọ̀rọ̀ ní àfiwé ẹlẹ́lọ́. èmi náà ń pè ní ibà rìn gìnìgìnì tí ń kú mi àti ń gúyù rìn gìnìgìnì. èmi náà ní ibà dún ọdẹ bẹ́ẹ̀ èmi náà ń pè ní ibà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀ ibà yànnànà ibà ṣàlàyé. Ọlọ́run ti wá bá wa ṣe ní ìsìn gbogbo ẹ ti dẹ̀rọ̀. kò ní ìdí pé à ń sáré ajá fún ìgbéra ó yá sáré ká mọ̀ kanra wa lójú, kò sí yẹn mọ́ o, nítorí a ti rójú tù sí gbogbo ohun tí à ń ṣe opinion poll sí láti bí ìjẹta sánà.
ọ̀rọ̀ ti lójútùú. Ẹ tún lè pè mí ní ibà allegedly ibà reportedly gbogbo ń tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì kí ni o reportedly and allegedly ni lára opinion poll tá a ní yàwá kan ní àbí bàbá wa sì ni wọ́n ní ká yọ orin ká yọ dànù ká yọ kíní kan dànù kò necessary bí oró lé wa ni o. Ara identity ti wà ní èèyàn ò lè ṣe kó mọ̀ ní identity kò sì sórí ìkànnì tẹ́ dé tí ò sá identity ń bẹ. Ó dà ẹ mọ̀jà adéènà pẹ́nu ibà kéde fún Yorùbá Nation káàbàtà ibọ̀ pàpàparadà yín náà rẹ̀ àyà paradà ó dọ̀gá rẹ̀ paradà ó dà ìyanu abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa èmi náà ni mò ń jẹ́ ibà ọ̀pàkà ọ̀pọ̀ àwọn òpèkè ọ̀pọ̀ àwọn sweet 16 ẹ tún wá lè pè mí ní ibà sinimá torí wọn ò rí wa wò bí ìran kí ló ṣe wá tà nílé so lọ́tẹ̀ ìbáyìí ìkànnì ti di sinimá ẹ ti lè skip ẹ̀ àti create chapter manually tí ní wípé níbi tí description wà àti title wà ẹ kàn tẹ̀ ẹ́ rí gbogbo àkọlé gbogbo abala tá a mọ̀ mẹ́nubà láti Abala Lerefe tó bẹ̀rẹ̀ láti 0.0 column 00 àbí double column 00 òun l'Abala Lerefe tẹ́ bá ti tẹ́kí ní nọ́mbà blue yẹn ibi tẹ́ bá fẹ́ wò lẹ́wò ẹ lè wo Lerefe ẹ lè dá wo comment section nìkan ẹ lè lọ sí outro kẹ́ẹ̀kan lọ wo bá ṣe kí ara wa bá ṣe kò kárí àlùwàlà kó ní kálukú sì ṣe kíni ká mọ̀ lọ kó sí pé à ń ṣàríyànjiyàn mọ́ kò sí wípé à ń complain mọ́ n tó bá wo ní kálukú ni ó wo. Ó dáa mú kí káàbọ̀ lẹ́ẹ̀kan sí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àjúbà Ọlọ́run akọ́dá àṣẹ̀dá Ọlọ́run tí ń tún orí ọmọ ṣe dákedáke ọ̀wàrà òjò tó mọ nílé mú lẹ́rù adúpẹ́ pẹ́ òkun bẹ́ẹ̀ náà ni mo mọ rírì ẹ̀yin èèyàn mi náà kí n tó padà dé fìlà mo dúpẹ́ lọ́wọ́ yẹn ṣeun fún understanding yẹn ẹ̀yin náà sì rí wípé tó bẹ́ẹ̀ ká mọ́ gbọ́ràn sí lẹ́nu torí wípé ẹnìkan ìjà wà dé gbogbo bẹ́ẹ̀ ń tẹ́ bá fẹ́ mo rí ti bá àmì òkè ńlá adédọ̀tún tán sọ wípé 5 lines yóò tó gbogbo ẹ̀ náà lárí gbogbo bó bá ṣe wá jẹ́ báà náà bá ti kófìrí kọ́mẹ́ǹtì tó ṣe kókó tó yẹ káàkà tó ju 5 lines lọ kì í ṣe òfin ológun la ṣe ń bí yìí o òfin kí gbogbo ẹ̀ lè dùn náà ní. ó rẹ́ ògbélé tẹ́ bá pàdé inú Abala Lerefe ayọjú lójú fèrèsé ni ó ti di àfihàn tègún fi ṣe já mọ́ wọnú abala àkórí ìròyìn lọ gbogbo ẹ̀ náà láti ṣe létòlétò ẹni tó bá fẹ́ gbọ́ abala àkórí ìròyìn nìkan àti ṣe síbẹ̀ chapter by chapter a tún ti ṣe atótónu rẹ̀ sí inú comment section ẹ bá ń bẹ̀. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nínú ìròyìn tòní ibi tá ti mọ̀ dami tútù wájú tá ti mọ̀ tẹ̀lẹ̀ tútù ẹ jẹ́ á lọ lórí ọ̀rọ̀ bọ́sẹ̀ rìsọ́fù iléeṣẹ́ ológun yìí àríyànjiyàn rẹ̀ mọ̀ ń lékè ń kà á sí ni àwọn Haúsá wọn máa pariwo àwọn ọmọ Ìgbò kọ̀ọ̀kan náà ń sọ̀rọ̀ o bẹ́ẹ̀ náà ni ọmọ Yorùbá kan náà ń sọ ẹgbọ́n ti Sowore tó sọ pé kí ló dé tó jẹ́ wípé gbogbo ẹ̀ náà fẹ́ sọ di Yorùbá tíì ṣùgbọ́n báyìí wọ́n tún ti wá ń fẹ̀sùn kan ààrẹ Tinubu pé ẹni tó yọ kúrò ń bẹ̀ pé ó ṣe wá dọ́mọ Yorùbá náà fi síbẹ̀ mú nígbà tí wọ́n fi ọmọ Haúsá sí kí ló ṣe só ṣe dáadáa ó ṣe wá jẹ́ nígbà tí wọ́n rí sọ́fù náà ní pápápá ẹ̀wà dúró àwọn báńdíìtì agbésùmọ̀mí tí wọ́n pa lánàá more than 80 wọ́n ló kọjá 80 èèyàn kan ní kí ni mò ń gbé iná mo ní iléeṣẹ́ ológun náà dára tó yìí mo ní ká ní àwọn ọmọ ológun náà pa báyìí àwọn èèyàn ti mọ̀ bí wọ́n ṣe yẹ̀yẹ̀ ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí gbogbo àwọn ọmọ mẹ̀kúnnù tó ń fara dáyà tó jẹ́ pọ́n gan-an ni wọ́n lọ ń kọjú agbésùmọ̀mí táwọn kan ń gbàbọ̀dé fún wọn àdúpẹ́ o àwọn òsọpọ̀ àwọn tó fẹ́ yọ kúrò nínú iléeṣẹ́ ológun pàápàá jùlọ àwọn ọ̀gá tánà lé ní 50 ó kéré jù 50 lààrẹ Tinubu fẹ́ yọ wọ́n ní ó sì pọ̀ jù ìyẹn ó kéré jù minimum nìyẹn o wọ́n ló pọ̀ jù ó kọjá 100 wọ́n náà sì ń sọ̀tì wọn lọ́wọ́ mo ní kí ló dé mo ní sàn gbàbọ̀dé ni wọ́n ní wọ́n gbàbọ̀dé o wọ́n ní lórí ọ̀rọ̀ wípé ẹni tán fi jẹ CDS ní ìsìn level tó wà tó bá fi lè jù wọ́n lọ gbogbo àwọn ọ̀gá tó wà ńbẹ̀ tó jẹ́ generals wọ́n ní gbogbo ọ̀nà máa retire bó ṣé bí iléeṣẹ́ ológun ṣe ń ṣe ni àwọn ní bá ṣe ń ṣe nu à ń gbé arákùnrin kan bọ̀ yóò ṣe àtótónu rẹ̀ fún wa yóò ṣe gbogbo àlàyé rẹ̀ fún wa bá ti wá kú òǹbẹ̀ tán à ń lọ tààràtààrà sínú ìròyìn tí ó mọ kan o lórí ọ̀rọ̀ oúnjẹ ń wálẹ̀ ráìsì wálẹ̀ mú rí tán gbèrò yẹn láti bí ìjẹta lèmi náà bá kí fóònù mọ́lẹ̀ mo bá pe àwọn ará ilé wípé ẹ̀yin tèmi ẹgbọ́n sí ráìsì ti wálé lónà ń tàkù ráìsì mọ́ mi kan sọ fún mi wọ́n ní ráìsì táwọn rà o wọ́n ní 75,000 náírà mo ní wọ́n ló ti di 40,000 pàápàá jùlọ tó tún wá jẹ́ foreign rice wọ́n ní rọ́ ló bá dé wọ́n ní price orí ẹ̀rọ ayélujára ni wọ́n sọ fún mi yẹn wọ́n ní ń lọ sínú ọjà kí n lọ mákẹ́ẹ̀tì tí n bá mọ̀yà lọ́jà mi kí n pè é kó wọ́n dàbí pé àwọn ń parọ́ mọ̀ ní ó dà wọ́n pẹ̀lú mi nítorí lẹ́nu èèyàn kan 2 sí 3 láti establish eléyìí tó jẹ́ òtítọ́ láti fìdí òtítọ́
láti fìdí òtítọ́ àtòdodo múlẹ̀. Bẹ́ẹ̀ náà ni kì í sọ̀rọ̀ price nìkan, wọ́n ní náírà náà tún appreciate. Mo lè lò ní fi appreciate, wọ́n ní kò tiẹ̀ ju bóyá 2 naira 1 naira 2 naira mo ló ti ẹ̀dá ó gbé pẹ́ẹ́lí. Nínú àwọn èèyàn bá ń dùn na economist analyst ààrẹ Tinubu àtàwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn náà bá jáde, wọ́n kóra wọn síta, lọ́ bá bẹ̀rẹ̀ sí dunnú, wọ́n ń yọ̀ pé yes àwọn ò sọ fún yín pé reform ti ń ṣiṣẹ́. Mo ní tó bá jẹ́ ti náírà yìí ni àwọn ọmọ Nàìjíríà sì ń complain o, torí lára pé price wálẹ̀ kò wálẹ̀, náírà appreciation ó yẹ kó jẹ́ kí price já wálẹ̀ ni. Ó yẹ kí náírà lágbára sí ni káwọn èèyàn sì mọ̀ lápò kó tún bá ìdẹ̀rùn dé nínú àpò àwọn mẹ̀kúnnù. Wọ́n ní ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà làwa náà la bá gbé economic index wa kalẹ̀, la bá rí wípé eléyìí kì í sọ̀rọ̀ reform o, bó ni náírà ṣe ń bó ṣe ń lágbára díẹ̀díẹ̀ tíntínní bíi just like a drop of water. À ń bọ̀ àwa náà ó sọ, a sì ń gbé onímọ̀ kan bọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n tán là wá lọ́yẹ̀ lórí ọ̀rọ̀ yìí. À ń bọ̀ mbẹ́ lónìí náà ni kò ní dọ̀la. Bẹ́ẹ̀ náà ni à ń gbé àwọn economic analyst bọ̀ láti TVC ìbúra Jídé Òtítọ́jú náà fẹ́ ganu sí. À ń bọ̀ mbẹ́ lónìí náà ni kò ní dọ̀la. Bàbá tí wá kó ń bẹ́ tán a ń lọ tààràtààrà sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tá a ti rí ti iléeṣẹ́ bàbá Fẹ́mi Fálànà tán kọ lẹ́tà ránṣẹ́ sí Ṣèyí Mákindé wípé ilé ẹjọ́ ti dájọ́ lórí ọ̀rọ̀ àwọn agbèrò ẹ̀tókùn lọ́rùn wọn, wọ́n lè proscribe wọn lọ́jọ́ sí kí náà ṣe fún yín sán pààyàn sí lọ́rùn ní kí ló wá dé. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti dájọ́ wípé ẹ má fi egbò sí egbò lé o, àwọn ò ní gbà fún yín. Mo ní kí ló dé tí bàbá Fálànà ń gbèjà àwọn NURTW wọn náà fi ṣe agbẹjọ́rò wọn. Mo ní tá ń pariwo ṣe bí mo mọ́ dọ́tí bàbá náà mọ́ sọ wípé nígbà míì tán mọ́ fẹ̀sùn kan àwọn ìjọba tí election bá ti dé wípé àwọn jàǹdùkú tán mọ́ ń lò. Ṣé bàbá ò mọ̀ wípé ara àwọn agbèrò yìí ni wọ́n ń lò ní? ẹ bá mú kan wá fún yín lánàá lórí ọ̀rọ̀ ó ṣe ṣégbò kò ṣe ṣégbò. Ó dá á fún ilẹ̀kùnrẹ́rẹ́ ìròyìn tó jẹ́ kí iléeṣẹ́ bàbá Fẹ́mi Fálànà ìyàwó wọn náà ti ẹ̀ líìdì tíìmù eléyìí tí wọ́n fi ń kọ lẹ́tà sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ dá àwọn agbèrò padà sójú títì. Tá a sì ń dúpẹ́ wípé ọpẹ́ bolo ń gbìyànjú ní ìpínlẹ̀ Ẹdó ṣùgbọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ńlẹ̀ Yorùbá báyìí. Mo ní sọ ẹ kárí agbẹjọ́rò tí ó mọ gbèsè yín agbèrò. À ń bọ̀ ń bẹ́ẹ̀ kí ló bá dé, sọ̀rọ̀ owó ni sọ̀rọ̀ bísíǹsì ní ṣẹ̀ṣẹ̀ wọn náà ń ṣe. À ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la. Bẹ́ẹ̀ náà láàdé ilẹ̀ Ìgbò mọ́ Niger Delta níbi tí Tóńpolò tí ó ti gbẹnu sí máìkì tó jáde tán fún àwọn ọmọ Ìgbò wípé ẹ wá o tẹ́ bá ń dárúkọ gbogbo èèyàn ní Niger Delta sí ọ̀rọ̀ Kanu Nnamdi ẹ má dárúkọ òun o. Àwọn rí fọ́nrán kan táwọn kan jáde àti àwòrán kan tán sọ wípé Niger Delta àwọn mílítàǹtì pé wọ́n ti ṣetán láti gbèjà Kanu tán bá fi sílẹ̀ lọ́jọ́ báyìí lọ́jọ́ báyìí wípé àwọn ò sọ bẹ́ẹ̀ o, kò sì sí mílítàǹtì ní Niger Delta mọ́. Àwọn ti yí padà, Jésù ti gba ayé àwọn pé ìgbà àtijọ́ lẹ fi ń wo àwọn ohun ìgbà ọ̀tún làwọn ń lò. Àwọn bá federal government ṣiṣẹ́ pọ̀ ní pé àwọn ń dáàbò bo Niger Delta ní àwọn mílítàǹtì mọ́ wà wọ́n bẹ̀. Tóńpolò ló ganu sí máìkì. Bá a bá ti wá kó ń bẹ̀ tán a wà sáré dé inú ìròyìn tí ọmọ tẹ̀lélẹ̀ náà láàfin mọ́ káàdì gbogbo abala àkórí ìròyìn lẹ́yà ní pẹ́ rárá. Ẹ jẹ́ á dé ọ̀dọ̀ mínísítà Umahi lórí ọ̀rọ̀ ìfàǹfà tó wà láàrin òun àti àwọn diaspora tán kówó lọ Nàìjíríà tán rè ìdókòwò lé oríṣiríṣi ọ̀rọ̀ ni Umahi sọ tó ń takora wọn. Ẹni tó lead àwọn diaspora wà tán fi wá invest tán wá ralẹ̀ ó ti wá ganu sí máìkì ó tú àṣírí rẹ̀ gbàgàdà báyìí lójú gbàǹgbà táyà ni. Bẹ́ẹ̀ náà ni a tún wá tara ṣàṣà láti gbẹ̀dẹ́ Oǹdó níbi tá a ti gbọ́ tán fẹ̀sùn kan ìjọba àwọn ọmọ onílẹ̀ náà bá mú wa dénú oko wọn kòkó lọ ó sùn lọ báyìí bí ilẹ̀ bí ẹni ni lábárí katapila tí ń wọ́ kòkó tó ń clear gbogbo tó ń clear gbogbo ẹ̀mọ́ kòkó ni àwọn kòkó tó sẹ̀ ń dàgbà mú ni. Àwọn wọlé ilé apá ọbàyè jẹ́ bá ṣe jẹ́ òbí tí ń so lẹ́rùn náà bá kígbe bọnu wípé kí ìjọba gbà wọ́n o. Ibi táwọn ti ń rówó rè mú láàmọ́ Oǹdó mọ́ iṣẹ́ kòkó ó ṣe wá jẹ́ àwọn Chinese kí náà fẹ́ ṣe síbẹ̀ tó wá jẹ́ pé wọ́n kó katapila lọ́bẹ̀ tán sí ń wọ́ bẹ̀ torí ẹ̀ ìwọ ara diaspora tó ń ronú àti kówó lọ. Lèmi ò ní ó mọ́ rè ṣe investment ilé o, ó kọjá pé èèyàn kan dúró lẹ́kọ̀ọ́ nìkan àtòkó àtẹ̀kọ́ wọ́n wo ilé ń dáwó fúnra rẹ̀. Ó ti gbé léyìí tó ṣẹlẹ̀ ní Abala Lerefe ní Òyìnbó. Wọ́n ń wọlé lẹ́yìn ọ̀tọ̀ nílé tí ń dáwó, wọ́n ń wọlé iná ń jólé. Ó tún wá kówó tiẹ̀ lọ ò ní rò dáadáa jọ rò dáadáa o. Ilẹ̀ àwọn ọmọ onílẹ̀ gangan wọ́n ń gbà á ń bọ̀sibọ̀sí ilẹ̀ téèyàn rí ra. Wo mo kàn ní já ọ sí ní ànírí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa ìwọ̀nba omi tá a dà wájú iná àáfíìrò ń tẹ̀lẹ̀ tútù bàbá dénú àkójọpọ̀ ròyìn ní pápápá ẹja transfer sínú abala tí ọmọ kan
Abala Sanawole ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news ẹ jẹ́ àyà fọ́tò wa pápápá. Ó yá ẹ jẹ́ àyà fọ́tò wa wọn ní lo fọ́tò wa fún RIP wọn ní lò fún bànújẹ́. Ó yá ẹwẹ́yẹ o màámi àfipàkà ibà àyà pé ilẹ̀ lìdí wa lónìí. Wọ́n ní a ṣe pọ̀ wọ́n ní ká ṣe mú sí ká sọ lọ́ọ̀ṣà sínú wọ́n ní ká wojú kámẹ́rà wọ́n ní kẹ́yìn obìnrin gbé bòrò káwọ ọkùnrin gbé fìlà mo dé fìlà lónìí àfi pákà ẹfẹ́ yàtọ̀ sí àfi pákápáká àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ayọ̀ wa ò ní dínkù kò ní dìbànújẹ́ nínú ìdílé aláyọ̀ yìí inú abala pàkà òun náà ni Abala Sanawole pápápá. Ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news àmọ́ gbé òyìnbó kọlura wọn bí àwọn dorí òyìnbó kodò. Yorùbá ní originality wa èèbó ní fanakula wa ti reverse ẹ̀ bẹ́ẹ̀ ní ẹgbọ́n lẹ́nu àfáà Akeem lánàá béèyàn ò bá ti mọ orírun rẹ̀ tí ò mọ identity rẹ̀ tí ò mọ orúkọ èdè tí ò pọ́nlé kò ní ara àtà ò ní pọ́nlé ẹ jẹ́ mọ́ tara yín lọ́pọ̀ bẹ́ẹ̀ bá tara yín lọ́pọ̀ àtàrà lè yín ẹ̀ ní ríra lọ́wọ́ bẹ́ẹ̀ bá tara rẹ̀ gan lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́. Ó dá alákọ̀ọ́kọ́ náà abala ti Sanawole wa ní tààràtààrà kejì adé Kánò amúròyìn kan wá fún yín láìpẹ́ yìí kò tiẹ̀ tí ì pẹ́ rárá níbi tá a ti gbọ́ tó sọ wípé sàríà lọ ń bẹ̀ wípé wọ́n paláṣẹ fún àwọn oníkọ́ńtẹ́ǹtì tó ń ránṣẹ́ comedy content tí wọ́n rárá kan àtòmíràn kan wípé dandan gbì wọ́n fẹnu kóra wọn lẹ́nu lórí live kínní wọ́n láwọn ń ṣe content lórí TikTok pé dandan wọ́n gbọ́dọ̀ máa rí ní ìsìn wọ́n ti wá pẹ́yìn dà wọ́n ní sàríà enforcing police mo rò pọ́n ti kìlọ̀ fún wọn. In Nigerian northern city of Kano have cancelled a wedding of TikTok celebrity that was ordered by a court after a viral wọ́n fẹnu kóra ẹnu tí fídíò yẹn já tó lùjá orí ayélujára. A court had ordered the Islamic Sharia police to have the two TikTok celebrity married for posting the video which deemed indecent. Kano is one of a dozen predominantly Muslim states in Nigeria where Sharia law operates alongside common law. Wọ́n ní videos of Idris wọ́n ní common law orílẹ̀-èdè àti Sharia law wọ́n ní wọ́n jọ ń figagbága wọ́n sí competition ní Kano ní o. Wọ́n sọ wọ́n ní ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Idris Mai Wushira àti Basira Yar Guda wọ́n ní ọ̀nà sakuléètì fídíò yìí o tó sì jẹ́ wípé wọ́n ń dì mọ́ra wọn wọ́n ń fẹnu kóra wọn lẹ́nu wọ́n ní ọkùnrin ti ẹ̀bọ sọ́lẹ̀ wọ́n ní ṣùgbọ́n báyìí wọ́n ní wọ́n ti fọwọ́ aago ìdájọ́ tán kọ́kọ́ dá wọ́n ti fọwọ́ aago ẹ̀sẹ̀ yìí wọ́n ti rìvásì ẹ̀ wípé kò ní ìdí kan fipá mú wọn láti fẹ́ra wọn mọ́ wọ́n ní ẹ̀jẹ̀bí o mo rò pọ́n ti kìlọ̀ fún wọn ẹ jẹ́ kó ń bẹ́ o ẹ jẹ́ á lọ sínú ìròyìn tí wọ́n mọ̀ tẹ̀lé níbi tá a ti gbọ́ tán sọ wípé arákùnrin kan tó ti ṣe táàmù méjì nílé ìgbìmọ̀ asòfin House of Representatives pé torúkọ rẹ̀ ń jẹ́ Abdulsamad Dasuki wọ́n ní láti Federal Constituency Kebe àti Tambua of Sokoto State ló ti wá kéde fáráyé yìí o wípé òun ò ṣe mọ́ orí election pé ẹ mọ́ forúkọ ń sí mọ́ o pé méjì tó ń ṣe yìí ti tó àwọn ìran pọ̀ lẹ́yìn tó yẹ kó ṣèjọba ẹjẹ́ àfààyè ilẹ̀ fáwọn ọ̀dọ́ làwọn èèyàn bá lanu wọn láwọn ò gbàgbọ́ torí rẹ̀ ò ṣẹlẹ̀ rí nù Nàìjíríà wọ́n ní kò ṣẹlẹ̀ rí kí odidi aṣòfin kó sọ pé ìtò ń ṣe iná ti tó kẹ́lòmíì wá ṣe o. In a personal signed statement tó fi léde o lọ́jọ́ Sunday, Dasuki described his decision ó ní ìpinnu òun ó dá lórí wípé òun fẹ́ sacrifice fún àwọn ìran tí ń bọ̀ lẹ́yìn pé kékeré yúùtù lòun náà gbà tó yàn sípò pé sókò náà fi òun ṣe ọdún mẹ́jọ ó tó pé kẹ́lòmíì náà ṣe ẹnìkan yìí jẹ́ kílẹ̀ ò fẹ́ àjọjẹ ní dùn ojú ọ̀run sì tẹ̀yẹ fò láì farakara mo ní sábúrọ̀dù ló ti kàwé torí èmi ò tí ì gbàgbọ́ o wọ́n ló tún wá ń tẹnu mọ́ wípé time for the political class to give younger people genuine opportunities to lead after due consultation with my team and our leader, my family, and most importantly, my conscience. I have decided not to seek re-election to the House of Representatives in the 2027 general election, Dasuki stated. This decision is not born out of fatigue, nor disillusionment. It is born out of a higher calling, one of the transcend ambition or position. It is a personal sacrifice. Láyé bá dààmú mi lẹ́nu pé ọ̀gá mi kì í ṣe sacrifice kankan. Ó bẹ̀rẹ̀ dupò ńlá ni ibi tó wà ó ti sú
òun náà fẹ́ transfer mo ní tẹ́lẹ̀ nǹkan mo ní tó dáa náà ó kàn jẹ́ wípé àwọn pò kan wà téèyàn bá ti dé tó yẹ pé kò síbi téèyàn ó transfer lọ mọ́ ewu tí ń ṣẹlẹ̀ ní Cameroon téèyàn bá ti dé ipò ààrẹ kò síbi tó fẹ́ transfer lọ mọ́ wọ́n padà àbí lẹ́yìn ààrẹ tó fẹ́ dọ́lọ́hùn ni ó lè dọ́lọ́hùn torí ẹ̀ náà ìṣe fẹ́ fi bẹ̀ẹ́lẹ̀ pé báwo ò bá ní ìpele míì tán fẹ́ gùn àkàbà the last one náà ti gbẹ́sẹ̀ lé kàn kúkú jókòó bẹ́ẹ̀ kàn mọ́ kó bẹ́ẹ̀ torí ẹ̀ lẹ́sìn mọ́ rí 2 term ní òfin fílẹ̀ láàyè gbà ìlànà gbà wọ́n fẹ́ mọ́ sí 3 term from 3 term wọ́n mọ́ propose 4 term ààrẹ Tinubu náà ti ń propose single term ní ìsìn bó ti ẹ̀jẹ̀ pé bàbá ro méjèèjì pọ̀ pẹ̀lú 2 years wọ́n ti ṣe ju 2 years lọ wọ́n bá bẹ̀rẹ̀ single term wọn ní ìsìn 6 years plus 3 wọ́n ti ń lo 3 years yìí lọ ṣé ọdún yìí ló fẹ́ bẹ̀rẹ̀ single term ni tó bá lè yẹ pé wọ́n bẹ̀rẹ̀ single term ní ìsìn ajẹ́pọ́dún 9 náà lò papọ̀ wọ́n lò ju gbogbo àwọn yòókù tó ń lo ọdún 8 tó ń ṣe 2 term lọ wọ́n sì tún lè ṣe tán ká ní àwọn ò tí ì ṣe tán tán fẹ́ dìde ń bẹ̀ abẹ́ẹ̀rí pásítọ̀ tá a gbé wá lánàá prophet jàre tó ní bó ń ṣe ń wò nínú ẹ̀mí tó ń fojú ẹ̀mí wò ó ní ó lè mọ̀ sí election 2027 gbogbo wa la gbọ́ káwọn gbogbo permutation tí gbogbo wọn ń ṣe ta la lágbára ságbára ti fẹ́ shift látọwọ́ north ní ó tiẹ̀ ti tó time torí wọ́n máa ń rò pé ogún ìdílé àwọn ni ṣùgbọ́n ti wá dogun ìdílé mọ́ lọ́wọ́ ogún ìdílé náà máa ń pè Nàìjíríà pọ́n ni British gbélé lọ́wọ́ ṣùgbọ́n ti ń di ogún ìdílé mọ́ wọn lọ́wọ́ power must change hand ẹ rò pé MFM láwà ó dá ilé náà ni ó wà mú a transfer láti Sokoto wọnú ìjọ MFM náà ti wá fèsì báyìí o wọ́n ní ròyìn tí wọ́n gbé tán fi léde ní orílẹ̀-èdè UK wípé charity kìíní kan àwọn sowó kúmọ̀kúmọ̀ àbí bó lówó ṣe rìn àbí kìíní kan wọ́n ní kò rí bẹ́ẹ̀ o pé 100 kìíní tán náà tìyẹn tán wọ́gilé àkáǹtì àwọn tán náà freeze tán gbẹ́sẹ̀ lé wọ́n ní mischief wà bẹ́ẹ̀ o wọ́n ní ẹ fáwọn láì kan náà sọ̀rọ̀ o wọ́n ní agbẹjọ́ ẹnìkan dájọ́ àgbà òṣìkà àgbàlagbà òṣìkà ni wọ́n ní fún ọ̀láyè wọ́n ní kò rí bó ṣe rí o wọ́n ṣàlàyé ẹnu fẹ́ bó mo ní tẹ́lẹ̀ nǹkan ta ni òní gbèjà ara rẹ̀ ó dá àwa náà ní a fún yín lápá kejì ni wọ́n sàmì ò rí bẹ́ẹ̀ ẹ já wá fún yín ní àbọ̀ lórí ibi tí náà ti jó lánàá ní orílẹ̀ Ìgànmù ní Baálẹ̀ wọ́n ti ẹ̀ ní ọjà Orísun bárí ń bẹ̀ ni mo ní Orísun bárí bolúwá sún wọn dé ibi ire ló ń sún wọn dé láti jọ ó sì wá sún wọn débi iná tá ń pè olórin iná kó wá kọrin bẹ̀rùn wọ́n sá ti jáde báyìí àwọn aláṣẹ Èkó àwọn ọ̀gá panápaná wọ́n ti sọ tó fà á lórí ọ̀rọ̀ gáàsì ní o wọ́n wá ń gbà àwọn èèyàn yànjú pé irú gáàsì báyìí irú àkókò báyìí mo ní ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n ẹ̀rà ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ àgbọ́ lẹ́nu wọn iná ò ní kọrin délé yín o gbogbo ohun tó bá jọmọ́ kéèyàn ní ìfura lórí ọ̀rọ̀ náà àtomi ẹkún omi ẹ jẹ́ ká ní ìfura sí o bàbá ti ń gbọ́ròyìn lórí rẹ̀ ẹ̀rà ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ àgbọ́rọ̀ lẹ́nu aláṣẹ. Have a 37 number of shops which were affected at the market, and then operation has since been completed, danger completely been averted, and then mopping up exercise by shop owners is ongoing, and that will definitely continue till tomorrow and thereabouts, because definitely they want to pick up the remains and see where they will have to start from again. But this is another gas shop incident, and then the issue has just been the corporation of the gas dweller, even though we all agree that it's the best fuel for now to support the climate change campaign, and that's why we ask cooking is the best form of fuel to use for this period of time. But then we need to really play according to the rule, because the fuel is such a high volatile fuel, which is highly flammable, and so we must always at every point in time handle it with care. But again, we will reiterate with the various set of unions that we have in that business sector to come out cooperating with the safety regulators to bring this to the various minimum. Again, we tell people, if you have to operate a gas shop, then you shouldn't engage yourself in refilling. That is the challenge we are having with the gas dweller. We've educated them a number of times, but a thing is for you to educate. Even when you have to enforce, they always cut corners for them to escape those enforcement. And what we are asking them to do is what is obtainable at the worldwide standard stage, is the best practices we are asking them to do. If I have a gas cylinder, maybe a 3 kg gas cylinder,
and you operate a gas shop, if I bring my 3 empty 3 kg gas cylinder, you can name it, I'm not be shacking you, and give me your own gas cylinder, which is free. Marketing it too. If I take it home, because we live in the same neighborhood, we are of the same community. If I finish it, I'll return it. By then, the gas shop are actually supposed to be a subsidiary of a standard gas plant. So you go to the gas plant, you have refilled. By the time I return my gas cylinder, which is empty, you just replace it with another gas cylinder. It's not a matter of fulfilling. All right. They are not to transfer from one cylinder, whether big or large cylinder, smaller cylinder. That is what out there to do. ó rẹ̀ káàbọ̀ padà náà lẹ́ti gbọ́n bẹ́ẹ̀ náà ni àjọ nímẹ̀ǹtì náà wọ́n ní ọjọ́ mẹ́ta àrọ̀rọ̀dá òjò ń bọ̀ o wọ́n ní kó ní kálukú kó kíyè sára ojú làlá kan fi sọrí o àgbàrá yalé àgbàrá ya ṣọ́ọ̀bù wọ́n ní kò ní kó wa lọ́mọ kò ní kó wa lẹ́rù lọ o wọ́n ní òjò àrọ̀rọ̀dá ń bọ̀ yóò sì fẹ́ atẹ́gùn ó dá akànnì ajá létí yín ni àti láàní mọ́ pẹ́ mọ́ rárá nú ìròyìn ilé láàmọ́ fi káde gbogbo ìròyìn sáná Abala Sanawole ńlẹ̀ wọ́n ní láti bàtí iléeṣẹ́ ààrẹ tí wọ́n ti gbàjọ́ gbàlù tí wọ́n dá aṣọ wọn mú aṣọ ẹlẹ́gbẹ́jọdá aṣọ ẹbí pé orúkọ Nàìjíríà ti kúrò nínú ìwé burúkú money laundry àná náà a sì gbèrò yẹn láwọn ọ̀jọ̀gbọ́n kan náà bá tètè pariwo síta o wípé wá olódòdẹ àtẹ̀yìn àsọmọgbé wọ́n ní ẹ fura pé ó ṣeéṣe kí ẹlẹ́dẹ̀ Nàìjíríà kó tún padà sínú ẹrọ̀fọ́ rẹ̀ o pé èébì tí ajá wọn bí ilẹ̀ pé ó tún ṣeéṣe kókó jẹ ní kóyákóyá ní kòpẹ́kòpẹ́ ní yàjò mo ní kí ló dé ó ní èmi kọ́ ní mbà sọ àyà tẹ̀sí ilẹ̀ agbára. On the surface of it, it is justified. I mean, that we are no more on that list. It's fine, it's good for the country, for the economy, for everything. But I think that a deeper question that we should ask is, why did we even go into that list as a country? Because we shouldn't be celebrating. I mean, that we've left the list is very, very good. But the question that we should really ask is, why did we join that list? We're supposed to be talking about how to become a member, not just exiting the grey list. Well, it means that the way we are looking at, I think there's a need for us to be more, think deeper about Nigeria. In the sense that this thing looks like somebody, you know, I'm a teacher, let me use a school, somebody that has paid, his school fees was paid, he had a good environment to study, to pass and do everything, but he failed some subjects. And somehow, they had opportunity for receipt. And they told him, follow the syllabus, follow it, and you will pass. And he finally wrote the exam again, had a receipt, and maybe passed a few subjects. And then the family, everybody is now bringing out drums to say, this guy has had a compensated pass. Because moving away from the grey list does not really suggest or mean that in terms of all the key governance indicators that we are doing well as a country. So that is just one element or one aspect. Would I say significant? Not really. Because all the other factors, rule of law, regulatory quality, control of corruption, voice and accountability, all of them are also part of governance issues. But as I said before, moving away from the list, being removed from the list, we were removed with South Africa, Mozambique, and I think Burkina Faso. Exactly. But if you look at also the countries that are still on that list, we still have about 7 or 8 African countries, and there are about 20 countries still on that list. But the question then is, why did we even join it? When I look at, right from how I've been following the task force, the key indicators or the key factors for you to be a member, 3 key ones, will be the size of GDP, size of the financial sector, focusing on banking, insurance, and security sector, and then the population. Then you have the quantitative aspects. So in terms of the quantitative factors or that they use as qualifying to be a member, Nigeria should be in that list, as a member of that list, not for us to be celebrating that we've exited the grey list. So the only country in Africa is South Africa that is a member of that task force. ó náà lẹ ti gbọ́ yẹn wọ́n ní kí kan ṣe pé kí Nàìjíríà gbàjọgbàlù kán mọ yọpọ́n kúrò lórí list pé wọ́n ń fẹ̀sùn money laundry kàn wọ́n ṣùgbọ́n wọ́n ló ní í ṣe pẹ̀lú pé list kan náà sì wà torí àwọn ẹgbẹ́ tí wọ́n ń rí sí ètò yìí àwọn task force nìyẹn nípa financial institution lórílẹ̀‐èdè kan wípé ó yẹ kí Nàìjíríà wà nínú ìwé yẹn ṣùgbọ́n lórí positive side ó kàn dàbí ìgbà tán bá sí ìwé ìpẹ̀jọ́ tàbí tán sí ìwé gbèsè àwọn kan ní debtor àwọn kan ní creditors wọ́n ní ìwé kan náà ní ṣùgbọ́n ojú ewé méjì lónìí wọ́n ló yẹ kí Nàìjíríà wà ní ojú ewé positive kò í ṣe negative. ẹ jẹ́ wá tún gbọ́ síwájú sí i níbi tí Dr. Abati ti bi arákùnrin wípé kí gangan ló fà á kí ni Nàìjíríà ṣe tí kí náà tọwọ́ bọ̀ tí wọ́n fi wọ́n sí inú list burúkú yìí torí mo rántí pé láyé ìgbà Ọbásanjọ́ ni òun ló sì fà á tí ààrẹ Ọbásanjọ́ náà tún fi dá ẹgbẹ́ àjọ EFCC àti ICPC lẹ̀ tí ó mọ̀ dẹ́kun ìwà ìbàjẹ́ Nàìjíríà kí ni Nàìjíríà tọwọ́ bọ̀ gangan.
tí bàbá yìí náà fi wá ń sọ wípé ó ṣeé ṣe kó tún padà sínú ẹ̀rọ fún wọn ẹ jẹ́ á gbọ́. If you look at the mandate of the task force, it's about stopping or pursuing money laundering. It's about ensuring that there is no terrorism financing. It's about ensuring that there is no financing of proliferation of weapons of mass destruction. So if we look at it, and as I said earlier on, I referred to other governance indicators like voice and accountability, like control of corruption and all that. In all these key governance indicators, Nigeria has not performed well. We've not done it over many years. And that is actually one of the reasons, particularly in the issue of money laundering, corruption, laundering of money in different parts of the world. That's why we now moved back to that grey list. So now that CBN, NFIU, and other agencies have coordinated and ensured that all the recommendations given to Nigeria, that we followed it. And they've seen that maybe there's a progress with regards to doing things rightly. That's why they removed us from the list. But what we are supposed to be focusing on, as you rightly pointed out, is how come that during Obasanjo's regime, we had issue. And we now had EFCC, ICPC, NFIU, and all that. And suddenly we went back again. So it tells you that even though the reforms being currently implemented are good and valid and should be supported, but the question is, how do we sustain these reforms? Because we had it during President Obasanjo's regime, and we now went back again, and they will put us on grey list. Now we're out again. What is the guarantee that after this period, that we will not fall back again? Which goes back to the issue of deep institutional reforms in Nigeria, and for us to actually rethink and do things in a deeper and a more serious way. Not all this celebration that we are out of the list and all that. Ó dáa ní báyìí ẹja tara ṣàṣàkà padà sékòó níbi tá a ti gbọ́ pé ilé kan wó níbo ló ti wó èèyàn mélòó ni wọ́n há síbẹ̀ èèyàn mélòó náà ti dóòlà nínú ilé tó wó yìí ilé ń wó àwọn ìjọba náà ń wó tiwọn ilé ń dáwó ń dà lulẹ̀ àwọn ìjọba náà ń dà lulẹ̀ kí láti sọ̀rọ̀ èkó sí sanfẹ́ wo gbogbo ilé tán lẹ́kọ̀ọ́ kán wá tún gbogbo míì kọ́ ni ṣé àtúnbí èkó fẹ́ di àtúnbí ni ẹ jẹ́ á gbọ́ bó ṣe ń lọ ẹnìkan tó sojú mi kòró òun náà ó ganu sí máìkì. Some callous wicked people scrub up the government inscription, and with the cooperation of all scrupulous agents, they rented this building to unwary tenants, which we are seeing, which has collapsed right now. It is not that it is imminent that this building will collapse because it is a disgraced building. And what we are seeing today should have been averted if the system had been working perfectly. This is what we are saying. This country, we need an attitudinal change. We need an attitudinal change. The government is aware that this building will collapse. They have notified and they are aware. What are they waiting for? Till today, that they have not bring down this building. Now that the damage is done, lives are lost. Where do we go from here? There are several other buildings here that the chairman said he knows that are distressed buildings. Look at this building here. Look at this one here. Look at the way they are standing. Yet they collect several millions. The government should do more to provide accommodation, decent accommodation at an affordable rate. People are dying. People are dying. And then the response time of the emergency is nothing to write home about. Let me tell you, the land that have been saved here today was a result of the effort of the DPO, the area commander, his men, and everybody, every right-thinking Nigerian. We let our life to bring about people here from these debris that you are seeing. And see what you are experiencing. I can tell you, the government must be on their feet. The governor, somebody was telling us that he called the governor yesterday, and that the DG Lasema is aware. I personally called 767. Their response was poor. The response was very poor. Please, if we have systems in places that are not working, let them get people who are ready to work, people who are committed to serve the people, and let there be attitudinal change. The lives that have been lost here will have been avoided if the needful has been done. If the needful has been done, only God knows what will happen tomorrow. Quite frankly, I cannot say this is the number of lives, but so far we have saved more than 25 people. There was a particular man that they said while he was trying to rush out, the debris of the block landed on his chest, and that the man sees breath. I've not seen that, but I only heard of it. Right now, we still have some people lying there, and we have not seen much from the response team. They're doing work, but the equipment to work here, we learned what they should bring here is working somewhere here in the whole of the state. Are we having one single excavator? We don't have the diab that we need. We don't have other things that we need to work here. Ó náà lẹ ti gbọ́ lẹ́nu ó sojú mi kòró kan ó mà ṣe ni láàánú response time àwọn alákòóso ẹ̀ka ìjọba lẹ́kajẹ̀ka wọn ní ó pú ọ̀gán ni bàbá yìí náà mọ̀ ká ilé bíi 2 sí 3 ń bẹ̀rùn sáwọn onílé ò ní ṣépè fún wípé kí ló lẹ́tọ̀ mẹ́sàn-án lé àwọn sáwọn ní lọ́ọ́ dènà dé ṣùgbọ́n òótọ́ ni bàbá yìí sọ wípé ó ti rẹ àwọn ilé kan wọ́n ti ń ro ẹrù tipẹ́ níbi ìbákónì lásán tí bákónì ẹ bá bẹ̀rẹ̀ sí ní jẹ létí
wọ́n ti mú ìwé wá fún ọ ó ní túnṣe kẹ̀ mọ́tò tó ń gbé kiri gan-an mọ́tò mobile house ni mọ́tò tó ń gbé kiri gan-an tó bá dọ̀tí jù wọ́n á dọ̀ dúró wọ́n sì tún bí ọkọ̀ fọ mọ́tò ń ta ọmọ fomi fọ mọ́tò ń ta ọ̀sẹ̀ wà mọ́ dà sílẹ̀ gbàtàn ọkọ̀ tó kọ́kọ́ mú èèyàn kan ń ṣojú mi mo kọ́kọ́ rò pé kí ni tí wọ́n wò lé àṣejù wọn pọ̀ ń lo èbò yìí àṣé wọn fẹ́ kí wọ́n da nǹkan kan tó máa jẹ́ bí májèlé wọn fẹ́ kàn dà sínú ilẹ̀ kó wọnú ilẹ̀ torí àwọn igi tán gbìn pé tó bá ń wọnú ilẹ̀ ń tó wọnú ilẹ̀ ó ń padà bọ̀ wá sínú ara ṣùgbọ́n èyí ò kọ́ la wá sọ response team wọ́n ní wọ́n ṣe dáadáa ká nílò èbò ló ti ṣẹlẹ̀ níbi iná ilé kan ó fẹ́ gbaná kitchen kan fẹ́ gbaná la bá ń gbọ́ wáò náà bá kóra wọn dé ìkànnú ọjọ́ tá à ń ṣe live program ni wọ́n bá kóra wọn dé nígbà tán máa dé tá a máa wò ta ọlọ́pàá lọ bí ilẹ̀ bí ẹni àwọn panápaná wọ́n sùn lọ bẹ́ẹ̀ náà ni àwọn kí lórúkọ àwọn yòókù iná àwọn tó máa ń gbé èèyàn wọn hospital náà sùn lọ wípé in case tí kinní bá wà. ìyẹn tí victim patient tó bá wà ẹ wo orú eléyìí tán ní Robles ó dàlú láyà ní ìsìn tán ló give up wọn ti confam ẹ̀ fún àṣùgbọ́n wọn náà gbọ́ ni wọ́n á ti rọ́ọ̀sì ẹ̀dá hospital irú ilé tó wò yìí sìn ó yẹ kí àwọn tí ó máa fọ́n omi síbẹ̀ kan wà ń bẹ̀ àwọn tó máa fọ́n omi pé gbogbo eruku lásán wọn ní fẹ́ kéruku kò sí wọn ń bẹ̀ escalator ẹ̀yọ kan gbogbo bí lè ṣe ń wó tán lọ ń dòlẹ̀ mí wọn escalator nìkan là máa ń rí ń bẹ̀ ó mà ṣe o níbí helicopter ó ti wà lójú òfurufú lókè tí ọmọ surveillance kí ló wá ṣe ìwọ helicopter nǹkan tó ṣẹlẹ̀ ilé kan ló kàn ra sáná lẹ́yìn ojú window ẹ ti rí gbogbo wọn gbogbo nǹkan náà máa kó síbẹ̀ láti dóòlà ẹ̀mí èèyàn torí wọ́n ti mọ̀ wípé bí èèyàn kan tí iná bá ń jó ń bẹ̀rù tó di wípé bóyá wọn lè tètè gbé àbí wọ́n fẹ́ mọ́ fi mọ́tò gbé tó sì jẹ́ wípé bóyá city mi hospital city mi náà máa gbé lọ helicopter ni ó ṣiṣẹ́ yẹn. ó dá ọ̀nà ẹ̀lẹ́sìn gbọ́n yẹn káàbọ̀ padà ní rí jù báyìí lọ́nà abala ti Sanawole lóyá ní pápá àpẹjẹ ń pe àyáká náà wá gbé wa débẹ̀ lábalẹ̀ yìí olólùfẹ́ wa abala kọ́mẹ́sẹ̀ sàn ààyò abala kankan mọ́ bá ṣe fílẹ̀ nù o ààrẹ àrẹ́ǹjì kankan mọ́ so ti yẹn máa bí ó ṣe wà nù gbọ́n ní kálukú ló lè lọ bí ó bá wù bẹ́ẹ̀ mi ṣe wà ní ìsìn tí n bá fẹ́ mọ̀ wò lọ́dọ̀ tèmi for example èmi lè mọ̀ wo abala kọ́mẹ́sẹ̀ sàn ó ní mo gbádùn jù àwọn kan ló bọ́rìn sáwọn ẹ lọ ibi tí ò bọ́rìn sí ẹ̀yin lè determine pé Lerefe nìkan lẹ fẹ́ wò gbogbo òyòkù ẹ lè determine pé ẹ tí ẹ fẹ́ wo Lerefe pé intro lẹ́yìn fẹ́ wò ẹ̀yin sì lè rò wípé ẹ fẹ́ wo àkórí ìròyìn tá à ń pè ní intro pé Bobby ti máa kọrin jù jẹ́ lọ sínú àkójọpọ̀ ìròyìn sóòsì lẹ́ẹ̀bà tẹ̀ gbogbo ẹ̀ láti ṣe ibẹ̀ yóò yẹ àpò nìyí ẹ̀ lẹ́ o ó yá àyà gbé wa débẹ̀ náà abala kọ́mẹ́sẹ̀ sàn pàápàá àròjọ mùsùlùkùn. mo máa tún kí n káwọ sínú abẹ́lẹ̀ yìí olólùfẹ́ wa abala comment section ó dá o ká tó mọ báyìí tó bọ̀ torí ẹ̀ ń bá lọ ló bá kú a ti wá yanjú gbogbo ìṣòro ó gùn jù kò gùn jù báyìí o Ọlọ́run ti fún wa ṣe chapter by chapter a kọ́kọ́ create chapter yẹn automatically ní sùnmọ́ YouTube ń ṣe bó ṣe wọ́n a ti wá a tún ti fúnra one time báyìí a ti create ẹ̀ manually kò ní ìdí kéèyàn kankan nù wá complain mọ́ báyìí o a kàn láti ní sùúrù kálẹ̀ mọ́ bá ṣe ṣe ibi tán kọ description sí àkọlé níjẹ́ bẹ́ẹ̀ àkọlé lábẹ́ fídíò gangan bẹ́ẹ̀ ṣe ń wò yẹn ibi tí wọ́n kọ description sí yẹn tẹ́ ti rí Nigeria Army tí mo sáfi àkọlé sí ibẹ̀ lẹ́tẹ̀ tẹ́ ẹ bá ti tẹ̀ yóò expand gbogbo eléyìí tẹ́ wá rí nsàlẹ̀ kò ní expand ẹ̀ báyìí o normally o ẹ tẹ description orí àkọlé gangan lẹ́tẹ̀ sí bó bá jẹ́ orí tẹlifíṣàn lẹ ti ń wò ẹ fi kọ́sọ̀ yín tẹ̀ tó bá sì jẹ́ orí fóònù lẹ fi ń wò screen touch lọ́pọ̀lọpọ̀ fóònù ẹ fọwọ́ tẹ orí description yóò expand ẹ̀ lẹ́ẹ̀tì wá rí gbogbo views hours likes yóò wá gbé gbogbo kinní tí ó gbé sísàlẹ̀ yẹn yóò gbé sísàlẹ̀ gbogbo kinní blue tẹ wá rí yẹn orí ẹ̀ lẹ́mọ̀ tẹ wo bí tẹ bá fẹ́ wò Abala Lerefe la fi bẹ̀rẹ̀ bá a ṣe mọ́ bẹ̀rẹ̀ fídíò wa ló bẹ̀rẹ̀ láti 000 lẹ́yìn náà abala tó tẹ̀lé gbogbo bí tẹ bá fẹ́ wò ẹ sàmọ̀ tẹ kinní blue nọ́mbà blue yẹn yóò mọ̀ gbé yín lọ bẹ̀rẹ̀ directly ẹ̀yin tẹ bá fẹ́ lọ sí ìparí tó kàn jẹ́ wípé outro lẹ́fẹ́ gbọ́ ibi tí mo ti dágbére lórí ètò ẹ lọ bẹ̀ kò jù bá náà lọ ó ti tán báyìí o kò sí complain pógùn jù mọ́ tó ní kálukú bá fẹ́ wò á sì ní rearrange nǹkan kan ibi tí comment section wà náà ni ó wà ibi tí Abala Lerefe wà náà ni ó wà ẹni tó bá tẹ bá fẹ́ wò ní kẹrìí wò yọ̀ọ̀dà fún ọ ti di sinimá báyìí o ìbá sinimá yín rèé ó rẹ̀ jẹ́ abẹ́rẹ́ látọ̀dọ̀ ọmọ mi alájà Riscot Adigun wọn ni òbí ká dé ìròyìn kò kẹ́ ìyẹn kò dẹ̀kẹ́ lé sẹ́lẹ̀kẹ́ kò dẹ̀kẹ́ sí èyí tí ó ṣe yọ dànù
àmọ́ mi kò lẹ́ ń sọ èmi kọlà sóhun wọ́n ní omi àtẹ̀jẹ̀ tó dẹ̀kẹ̀dẹ̀ ń mú inú wa dùn nínú ọ̀dẹ̀dẹ̀ tiwa kẹ̀dẹ̀ nìyẹn èèyàn mi ẹ skip wẹ́ o àti ẹ̀ tí wàá ṣe bó ṣe dùn skip ó ti di sinimá báyìí ó kì í ṣe àgbéléwò mọ́ sinimá ni à ń wò báyìí pákà wọ́n tẹ lọ́ọ̀fẹ́ àti nǹkan panu mo rí ọ̀gẹ̀dẹ̀ ìfẹ́ mi ò lópin sí yín o bá mi sàlám mọ́ mi o mo sì ń ronú kí n wá sọlúdé mi UK o ṣé ń wá ẹ̀yin ará UK ṣé ń wá ẹ jẹ́ lọ sọ́dọ̀ @nimioni wọ́n náà Ọ̀gbẹ́ni Bobby à ń gbádùn yín o ṣùgbọ́n ẹ bá wa ṣiṣẹ́ lórí táìmù yà á ti ṣe gbogbo orin àti no comment àti comment pẹ̀lú àyà kò necessary yín ò ní ẹ mọ̀ sọ akọrin ṣùgbọ́n ẹ skip ẹ̀ ààyè skip ti wà ní ìsìn tẹ́lẹ̀ bá mi mo rí Adéyẹmọ mo appreciate yín ẹ̀yin lẹ jẹ́ ká mọ rírì kìíní mo appreciate yín gan wọ́n ti wá wọ́n ní táwọn bá skip ẹ̀ báyìí inú other channel ni wọ́n lọ ṣùgbọ́n báyìí bá a ṣe ṣàlàyé níbẹ̀rẹ̀ ẹ̀rí ń bẹ̀ ẹ já dọ́dọ̀ ọmọ mi Adésọlá Olútóyìn Sunday wọ́n ní ẹ̀ka alẹ́ òbí àti ambassador àyà orin yìí náà sáni abẹ́ẹ̀rí orin ọpẹ́ àti ìyìn kò ní tán ní ẹnu yín àti àwa ìdílé aláyọ̀yà mi ò dùn nation going back yóò yẹ wá kò ní yẹ ẹ̀lẹ́ grandma àwọn ìbejì láti UK mo rọ́gẹ̀dẹ̀ mo rí nǹkan panu mo rí wáìnì bẹ́ẹ̀ náà ẹ ti rí bí wọ́n ti mu wáìnì tán ti fi ọ̀gẹ̀dẹ̀ mu wáìnì rí bẹ́ẹ̀ náà ni àti Ezekiel ẹgbàálẹ̀wọ̀n ẹ sì máa mú ẹra fa Ezekiel mo yá rí ká wọ́n ní the ìjọ àpé also live in the riverine area of Ondo adé Yorùbá kindly enlighten me wọ́n ní wọ́n ṣe Yorùbá o wọ́n ní ṣùgbọ́n wọ́n ní culture Yorùbá ibi tí omi gbóná àtomi tútù ti pàdé nù bẹ́ẹ̀ náà ni Àtàdésọlá Ọládèjì wọ́n ní olóṣì ìjọba ni wọ́n ń ṣe ní Nàìjíríà wọ́n dájú bí olè ní wọ́n dájú o wọ́n bá jẹ́ yẹn ni wọ́n dájú náà ìjọba Nàìjíríà dájú ẹ jẹ́ àlọ́ tààràtàrà sọ́dọ̀ ọmọ mi Òyẹmí Sàlá wọ́n ní ẹkú iṣẹ́ orílẹ̀-èdè Ọ̀gbẹ́ni Bobby akú ìsinmi tòní o àásì ọ̀pọ̀ rẹ̀ láyé wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu rẹpẹtẹ. Clement Ọládẹjọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o ìdí tí Sàtáánì Sókótó kò ṣe fẹ́ social media nìyí o nǹkan mélòó ní NTA tàbí Channels TV àti Arise TV máa gbé most of these television houses even got their news from social media bẹ́ẹ̀ ni àìmọye irú ẹ̀ agídí náà sì máa fi gbé ńgbà míì agídí. Olúyẹmísí Abégúndé bámi ní these northerners are Nigerian problems bẹ́ẹ̀ ni wọ́n pa bàbá oníbàbá nítorí ọ̀kadà rẹ̀ wọ́n sá lọ Kwara tó gbá olè tó gbá ọ̀lẹ pẹ̀lú gómìnà àti ọba wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ṣé rí tí ó jẹ́ kí ròyìn yẹn kó strike mi lánàá nìyẹn gbogbo wọn pa ọlọ́kadà wọn àti ń gbọ́ yẹn tipẹ́ wọ́n wá sá lọ Kwara bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ Máàmí Dáúdù àbí Máàmí ni Ọlábísí obìnrin ní ń jẹ́ Ọlábísí ìbá lónìí ni kò ní dọ́ọ̀lá bẹ́ẹ̀ ní o ara signature wa nù ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run a máa bá wa sí o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu láti Houston Texas wọn ò rántí fi h sí ẹjẹ́ ń tún pé Houston Texas. Máàmí mo dúpẹ́ Táíwò wọ́n ní òdodo ọ̀rọ̀ ní ọkùnrin yìí sọ o Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Olúwa máa bá wa tó àmì Ọlọ́run ní tò láṣẹ Èdùmàrè bá mi kí àyà wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Báàmí Richard Bídàpọ̀ wọ́n ní all your programs are good don't remove anything you are lifted sudden death will not be your portion in Jesus name amen ní capital letter tẹ̀yìn náà bá ń kí mọ́ mi o àti ẹ̀ remove nǹkan kan báyìí skipping àmọ́ skip ẹ̀ sinimá là ń wò báyìí. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n nítorí àwọn olólùfẹ́ yín ìmọ̀ràn tèmi tí ó bá wù yín ẹ lè dínkù díẹ̀ ṣùgbọ́n ìròyìn yìí ó tẹ́ àwa lọ́rùn wọ́n tẹ lọ́ọ̀sì àti ẹ̀ ti dínkù already ẹ mọ̀ pé Nàìjíríà bóyá bíi 10 minutes 20 minutes ìròyìn náà máa ń wá nítorí data YouTube tún máa ń jẹ data ju Facebook lọ ṣùgbọ́n àti ṣàyàn gbogbo rẹ̀ báyìí bẹ́ẹ̀ náà ẹ̀sìn mọ́ mi ọ̀dà fún mi orí love tẹ̀tẹ̀ ṣá bẹ́ẹ̀ náà nítorí bá a bá fẹ́ táwọn ọmọ Nàìjíríà lọ́rùn ká mọ̀ tún kó bá tìlú èbò tán mọ́ fi gbádùn iṣẹ́ bẹ́ẹ̀ náà ni mọ́ mi mẹ́rin òdùnú wọ́n ní Bobby tèmi nìkan kí á lè mú inú àwọn tí ó wà mọ́ mi sórí ọ̀rọ̀ yìí náà ni àti yanjú rẹ̀ yọ yẹ kò ní yẹ lẹ̀ ẹ ṣeun o ṣùgbọ́n gbogbo ẹ̀yin tòkè lọ́hùn gbọ́dọ̀ máa wá o mọ́ mi àti yanjú ẹ̀ ó ti di sinimá bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ wọn mo dúpẹ́ ta wọn ní àmì lórúkọ Jésù ire o ire owó ire kàbìtì. Bọ́lájí Bẹ́ǹtà ìjà farabalẹ̀ gbọ́rọ̀ bàbá ogun díẹ̀ ṣùgbọ́n mo rí i pé wọ́n ń pàkíyèsí wa sí nǹkan kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ẹ jọ̀wọ́ ẹ bá wa bẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ó lórí ọ̀rọ̀ Ìbàdàn Circular Road he should have mercy on the poor masses and stop this wickedness so ti bẹ̀rẹ̀ sí wọlé ní sẹ́bọ̀n ti bẹ̀ because if not wickedness how can the governor say he wants to take 1,000 meters kílódé as setback for a road of 32 meters wide. He just want to grab these people land and sell to this rich friend. Say his development want to put over 2 million people homeless without provision in a country that Ṣèyí Mákindé mọ́mọ́ fi sókè ń kín ní bàdìjẹ́ ní ìrọ̀lẹ́ àti parí táàmù rẹ̀. Bọ́dà Ṣèyí
ó dàbí tá a bá ti fi bọ̀dà síwájú orúkọ yín ẹ mọ́ tètè gbọ́ ẹ mọ́ wo ilé apá láṣẹ fún yín ọlọ́run ó sì bá wa fẹnu sí i torí àṣẹ táwa bá pa ń bì ọlọ́run ló ń bá yín sọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ wo ilé 1000 mítà kí ló dé àṣẹ la pa fún yín torí àwa la rán yín iṣẹ́ ọmọ ọ̀dọ́ aráàlú ni ọlọ́run sì bá wa a rán ọlọ́run sí yín kò jù wá náà lọ ọlọ́run la rán sí yín bí ó sì wá jíṣẹ́ ó kù yín ọkọ̀ ọlọ́run ẹ jẹ́ àdọ́dọ̀ Ọlá Adéwálé mo pè dáadáa bá mi wọ́n bẹ̀rẹ̀ wọ́n ní on the road to Damascus of Nigeria via Cameroon will Eledumare bring about the transformation of career politicians with a history of crime and poor leaders or are we doomed to continue waiting? Báwa mi kò yé mi náà. Wọ́n ní wọ́n bá sún àgùntàn kò giri tó bá yọ yíjú padà sẹ́ńtì ń lè ẹ̀yin náà yíjú padà Nàìjíríà. Mọ́ọ̀mí Elizabeth Oyèníyà mọ́ọ̀mí Lújẹ̀sì àwọn Ọ̀gbẹ́ni Bobby ìrìà ibà oníròyìn ayọ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọkọ̀ tó jábọ́ ní orí bíríìjì kí Olúwa pé kò pààyàn kí Olúwa máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ gbogbo àwa àti ẹbí wa àmì Olúwa máa bùkún gbogbo àwọn ọmọ ènìyàn wa ní Nàìjíríà o wọ́n tẹ love sí from Dallas, Texas ire o at Abọ́láńlé Ògúndọ́lá mọ́ọ̀mí Mama Dollar wọ́n ní happy Sunday Ọ̀gbẹ́ni Bobby àtàyà lórúkọ Jésù èmi wá ṣe púpọ̀ love from Mama Dollar. Mọ́mí Mosúnmọ́lá Olúwo tèmínìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmínìkan adúpẹ́ Olúwa Olódùmarè jẹ́ kí ìjà yìí parí pátápátá kí gbogbo àwọn agbọ̀rọ̀dùn lè kọ́gbọ́n mi àti àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ìsọnù kan lọ mi sọnù ẹ ṣé Bobby àyà ọkọ̀ wa kárí o mọ́mí yọ̀ọ̀dà fún yín wọ́n tẹ nǹkan àpànù rẹ̀ sí àmórí love. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Bájímọ́lú wọ́n ní Obi Odùduwà is part of southern Nigeria kí Sátánì Sókótó ẹrù Àtíkù Nóòrè Bàdú Bàlá Mohammed Gumi etc. fọwọ́ mú Nàìjíríà wọn Oòduà nation going back. At Michael Junior wọ́n ní èmi ní Tóyìn Michael also known as Hallelujah láti Sùúrùlérè mọ́ àti màámi gan mọ̀ ìràdà gbogbo alámọ̀ ẹ̀ wọ́n ní ibà gbọ́n bí wọ́n ẹ má yọ nǹkan kan kúrò ń bẹ́ o àmọ́ mi Nàìjíríà lẹ́yìn mọ́ wa. Wọ́n ní tí n bá gbàgbé láti gbọ́ ìròyìn lálẹ́ máa ń tún gbọ́ láàárọ̀ mi fi ìròyìn Bobby ṣeré rárá dátà wà rẹpẹtẹ àmọ́ mi Ọlọ́run ti pèsè fún ẹ ṣeun olówó ni mọ́mí mi ọlọ́lá ni Ọlọ́run ó ṣe kárí fún àwọn tí dátà ń jántàn mọ́ bá mi Délé Ayé ni mo ti dọ́dọ̀ yín wọ́n nítorí owó náà ni ó lè ní àwọn road safety. Mọ́ mi Fúnbọ̀ Òkúnnáwọ̀ wọ́n ní hello Ọ̀gbẹ́ni Bobby happy Sunday have a blessed week with your wives and àyà àwọn ìyàwó mi sẹ́yìn ò sí lára wọn ni. Bámi Richard Ibidapo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby good evening thank you for the news ibà gbé wọn débẹ̀ regards from my wife to yours ẹ mọ̀ bá ń kí gbogbo lé kí n mọ̀ gbọ́ óyá ẹ̀dì mọ́ra pẹ́kí mo rí love àti nǹkan panu tẹ́ ránṣẹ́ o. Mọ́ọ̀mí Stella Odele wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí lẹ rí mọ́ọ̀mí wọ́n tẹ lọ́ọ̀fù sí Oòduà nation no going back ire o. Mọ́ọ̀mí mẹ́rin òdùnnú ìtẹ̀mìnìkan wọ́n ní Obi ìtẹ̀mìnìkan àtàyà mú kí ibà gbé wa débẹ̀ inú mi dùn fún àwọn iṣẹ́ ológun wa tí wọ́n ti ń ṣe bẹ̀bẹ̀ lórí agbésùnmọ̀mí kó máa lọ bẹ́ẹ̀ Yorùbá nation going back ire kábìtì. Mọ́ọ̀mí Dorcas Jálò wọ́n ní àwọn eléré ibú ènìyàn wọ́n la ọkọ́ mọ́ bàbá lórí ó máa ṣe o bàbá kú they should punish those wicked eléré ibú yìí àwọn àbòkí ẹja pè wọ́n láwọn mọ́là. Bẹ́ẹ̀ náà ni báàmì Abíọ́dún sì náwó ẹ̀yin kan ti di platinum member yọ yẹ kò ní yẹ ẹlẹ́ṣẹ̀un ṣeun o wọ́n ní alàgbà Bobby ẹ fi sílẹ̀ bí ó ṣe wà o ẹni tí kò bá lè dúró kó ṣe ìbá tó lè ṣe yóò bá ìjìnlẹ̀ náà sọ́nbẹ̀ kó ṣe ìwọ̀nba tó lè ṣe ni wọ́n sọ̀tì kó ṣe ìbá tó lè ṣe bàbá ganu sí ẹ máa gbé wa nìṣó ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ ṣeun báyìí fọlọ́run sọ̀tà nímọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby gbogbo àwọn tó kù kí àwọn ará òkè ọya lọ ìpínlẹ̀ Kwara ilẹ̀ Yorùbá ni Ọlọ́run yóò gbalẹ̀ wa fún wa kò ní pẹ́ mọ́ Emir Ìlọrin kò ní pẹ́ tí yóò fi pa bá mi ríran ọba Yorùbá yóò jẹ nílùú Ìlọrin àṣẹ o Yorùbá nation going back àṣẹ́gun kò yí padà. Mọ́ọ̀mí Stella wọ́n ní cheese bọ́ àbòsímùsùn ló ṣàfi pàkà wọ́n tẹ lọ́ọ̀fù sí ya. Báàmí Samuel Akínọlá ẹ̀mọ̀kújọ́ mẹ́ta láti Spain kan yẹn wọ́n ní ẹkú iṣẹ́ ọpọlọ Ọ̀gbẹ́ni Bobby ọmọ ọ̀dọ̀ ń jìyà ọmọ mi 15 years tó ó tọ̀ sínú ike ó dànù látojú window títí ó fi bá irin ayọ̀nù nẹ́ẹ̀tì ojú window jẹ́ ojú window náà ti ń dàtọ̀ mo bínú sí i ó sì promise pé kò ní wáyé mọ́ as a parent am I going to expose or disgrace my own daughter ó bá jọ ọmọ màmá yẹn náà ni kò ní gbé síwájú kámẹ́rà lóòótọ́ ó ga ọ́.
ṣé wípé ọ̀nà ló jìn ẹrú ní baba ó dá ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Motúnráyọ̀ Àríkẹ́ wọn ní ó bí ọkọ̀ òpè kí ọba sójú abẹ́ ń kó wọn tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu flag bolélé yìí ṣé flag Morocco kọ́ yìí. Báàmí òkè ńlá Adédọ̀tun wọ́n ní Bobby Olùkùnmi irú operation kàtìkàtì wo leléyìí tí wọ́n wá ń demolish ilé lóru lèyẹn lówó ròǹṣòkè ńṣe ló yẹ kí àwọn tó ń gbé ní gbogbo areas yẹn corporate kí wọ́n stand firm against àwọn oníkatapila yẹn bí èèyàn mélòó ni wọ́n yóò pa èsùn kírun. Mọ́ọ̀mí Victoria Bàdéjọ wọ́n ní Nigeria is gaju Fulani in full swing ní Kwara INEC registration most of these people are not from Nigeria ọjọ́ wo la máa bọ́ lọ́wọ́ Fulani agenda Tinubu open your eyes kó jẹ́ kí ìran Yorùbá gba òmìnira wọn a máa sún débẹ̀ ẹ máa wò ó torí wọ́n ti rí wípé influence àwọn lọ́dọ̀ UK lóòótọ́ ó ti wálẹ̀ èèyàn mélòó nù wọn Oòduà nation no going back wọ́n tẹ love sí àmórí wọn èèyàn mélòó lórí wọn ló ń bá UK ṣe mọ́ àbẹ́ẹ̀ rí Tinubu bí ṣe ń lọ tí ń bọ̀ in fact France gan ni Tinubu gbé influence lọ báyìí bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Dorcas wọ́n ní I can't do without listening to brother mi Ọ̀gbẹ́ni Bobby àtàyà ìlọ̀mọ yín èmi ìyá Bobby láti Hollandi à ń gbádùn ètò ìròyìn láti ojú fèrèsé ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ọ̀mí Stella wọ́n ní ìwà wèrè ní eléyìí tí àwọn ìjọba Èkó ń wù yìí o wọ́n wọlé mọ́ àwọn ènìyàn lórí bí ẹni pé wọ́n ń wọlé àwọn ẹyẹ èèyàn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn wọlé ẹyẹ gan torí bẹ́ẹ̀ bá rí bí ẹyẹ ṣe ń kọ́lé ẹ̀ka kú kalẹ̀ ẹyẹ ló kọ́rú eléyìí ènìyàn ni wọ́n kì í ṣe ẹranko ìwà ìkà ni ẹ̀ ń wù kò bá ojú mu láwùjọ ọmọ ènìyàn bẹ́ẹ̀ ni kò bójú mu rárá ẹ bá rẹ́yẹ tí ń sa kíní tán mọ́ fi kọ́lé yẹn báyìí kíní koríko gbígbẹ yóò mọ̀ lọ yóò mọ̀ bọ̀ yóò mọ̀ lọ kéèyàn wá rí ìwòlè rẹ̀ ìkà nìyẹn bẹ́ẹ̀ náà ni Báàmí òkè ńlá Adédọ̀tun wọ́n ní Bobby Olùkùnmi ẹ kú ètò máa suggest kí ẹ revisit ọ̀rọ̀ 5 lines yìí o kí ẹ throw ẹ̀ open kí a fi individual opinion wa hàn nítorí pé ó difficult láti contribute positively pẹ̀lú only 5 lines èsùn kírun Báàmí àníkẹ́ ẹ mọ̀ kọjú 5 lines lọ ṣùgbọ́n at a time 5 lines ẹ rí bí àtìmáàmí ṣe máa ń kọ́ wọ́n lè kọ́ méjì wọ́n lè kọ́ mẹ́ta wọ́n á ní PTO please turn over ẹ kàn kọ́ léraléra ẹ lè break ẹ̀ sí méjì ṣùgbọ́n ní gígùn yẹn kì í gba ojú screen ó sì mọ́ ẹ mọ̀ òyìnbí àti káyọ̀wá mọ́ọ̀mí dọ́kàsì wọ́n ní kọ́mẹ́ǹtì kò bọ̀rín o we love it o àti ẹ̀ tí wàá pin báyìí kóńkálùkù mú tiẹ̀ yá mú tirẹ̀ nì. mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà handsome man ṣé pé mo handsome iná ara iná mi kò ní í jó yín àmì o gbogbo wa in Jesus mighty name love you anaya we love you too amen. At Mrs. Power wọ́n ní Ọlọ́run ni kó gba gbogbo Yorùbá lọ́wọ́ ogun terrorist àti ogun Fúlàní yìí o àmì o. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní àwọn Fẹ́nifẹ́re yìí ṣé wọ́n mọ nǹkan tí Fúlàní ṣe báyìí àwọn Fúlàní tán yìí ni o. At Amazing Grace wọ́n ní what a heart of wickedness for that maid ìyẹn ọmọ ọ̀dọ̀ yẹn may the Lord continue to expose these household enemies a wicked person will always be wicked despite your kindness to them. Ẹ kú iṣẹ́ wọn tẹ love sí a màmá sójà àgbà láti Canada. At Ọmọlára wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby òtítọ́ ni àáfàá Akeem àmọ̀fẹ́ sọ o púpọ̀ nínú àwọn mùsùlùmí pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wọn kì í fẹ́ sọmọ ní orúkọ Yorùbá mọ́ àfi orúkọ Islam tí kò nítumọ̀ gbogbo orúkọ tiwa ni ó ní ìtumọ̀ ire wọ́n tẹ love sí a from Canada. Bí bó bá yá bíbí wọ́n kẹ́rù wọn lọ Saudi. At Tóun Ṣódọ̀tun wọ́n ní ó bí òdodo ọ̀rọ̀ ní àfáà yìí ń sọ lẹ́yìn tí wọ́n bá fún ọmọ ní orúkọ ní ilẹ̀ Yorùbá wọ́n á tún fún bí Àyìndé Àyìnlá bẹ́ẹ̀ ni bí oríkì kékèké kún orúkọ tí wọ́n bá sọ ọmọ náà bí also known as Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Martin Adébọ̀wálé wọ́n ní ó bí inú mi dùn bí wọ́n ṣe yọ Musa bandit ń pa ará ìlú wọ́n ń pa sójà Musa wá ń sọ story lórí mídíà mi ò gbèrú àwọn nǹkan báyìí rí o ó ti lọ́n ti ẹnu àlọ́ rámirámi làárí ó tiẹ̀ ti tutù jù fún tèmi àwọn àgbààgbà alẹ́ haúsá yẹn wọ́n rí manipulate gan gidi ni. mọ́ọ̀mí kun Xtian Ṣẹ́bà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ aláya púpọ̀ ìròyìn yín gbẹ́nu tán inú wa ń dùn ó ń bá wa lára mu bọ́tà fẹ́ bọ́tà kọ́ a ó délẹ̀ òmìnira mi o a ó délẹ̀ òmìnira wa Oòduà nation no going back kíre o mama Ṣẹ́bà Minnesota USA múrágbàdo mọ́ọ̀mí ní àgbàdo òòjọ́ ibẹ̀ òní ni a máa jẹun mo rí ọ̀gẹ̀dẹ̀ náà ó dà mo rí nǹkan panu rẹpẹtẹ. Àtọmọtáyà Kínúsì wọ́n ní Obi ẹ sọ fún Aláàfin kó lọ jókòó jẹ́ òjàre Obi òótọ́ lẹ sọ àti ìgbà tí Aláàfin ti jẹ ní wàhálà ti bá ẹmọ́jà sọ́ba mọ́ bá mi ọ̀rọ̀ ìjà ti tán wọ́n ti jókòó jẹ.
bá mi Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó dúró gbàǹgbà mo dúró lẹ́gbẹ̀ẹ́ yín bá mi ẹ kú iṣẹ́ ọpọlọ o ẹ wo Abala comment section is the most interesting aspect wọ́n mọ̀ ní ayọ̀ à ń gbádùn yín ẹ bá mi kí ìmọ̀dún yìí o Oòduà nation ogun bá àwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ire o bó ṣe wà náà ni ó wà bá mi torí opinion pool gan ẹ̀yin tẹ́ ẹ ní àfi gbogbo ẹ̀ lẹ́bàáhùn ẹ̀yin ni ẹ̀kọ́ gòjá ṣùgbọ́n àti wá lọ ṣe skip ẹ̀ dáadáa báyìí àti ṣàlàyé bí ó ṣe jẹ́ bẹ́ẹ̀ náà ni mọ́ mi Alhaja Modina Solomon wọ́n ní kíni ti Fúlàní pẹ̀lú INEC registration àṣírí wọn tún ni mọ́ ṣe mọ́ ń ṣe ń lé Haúsá nìyẹn wọ́n ti wá tún wábì ní ìsìn ó lè jẹ́ ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní kọ̀ọ̀kan nù wọ́n máa rẹ́gísítà wọ́n wá ran Kwara lọ́wọ́ ní àjẹ́ndà Fúlàní ní but at war with them wọ́n ní it will be good yóò dáa tí Tinubu tó bá pa Kwara àti Kogi tó pàápọ̀ padà tó kó wọn wálẹ̀ Yorùbá kó tiẹ̀ wá jẹ́ Yorùbá side wọ́n ní ìbàdà. At IK2 wọ́n ní well done Obi ẹ bá wa fi comment at the end great news from you and Aya you are Aris you are ararararas ṣé Fẹlá lẹ́ ń kọ́ yìí journalist great icon humble Yoruba nation for Ọmọ Oòduà Republic now from your brother Chief Boba Jiro from London good news bulletin London sì ń wù mí wá bóyá kí n sì kọ́kọ́ lọ Canada àbí kí n lọ kí àwọn tèmi USA àmọ́ òbí tá a kọ̀ lọ. bẹ́ẹ̀ náà ni Àtàbáyọ̀mí Rúfáì Obi Nigeria has since lost her reputation worldwide with its continuous lies their behaviours now has turned to amukun mo kọ́kọ́ rò pa amukun mẹ́kọ̀ọ́ lẹ́fẹ̀ẹ́ kọ́ amukun ọrùn ẹ̀ wọ́ o ó ní òkèlè ń wọ̀ ẹ̀wọ̀ ìsàlẹ̀ since the head is bàjẹ́ wọ́n ní what do you expect of the body borí bá ti fọ́ tó ti bàjẹ́ gbogbo ara ti lọ́nu Mọ́rẹ́ Adéyẹmọ wọ́n ní Obi ẹ fi Aláàfin sílẹ̀ o bàbá Onírìṣà Ògúnwùsì kò ní sọ̀rọ̀ rárá o ìjà ìlara kò ní tán bọ̀rọ̀ wọ́n bú sẹ́rìn ẹ bá ń gbé gbòòsà méje fún bàbá mi Mọ́rẹ́ Adéyẹmọ gangan náà jẹ́ arójútù sọ̀rọ̀ ó ti gun ju yìí kó gun ju yìí ẹ ṣeun o àti rójútù ẹ̀ báyìí. At Miami, when in the first operation after reshuffling, greatest success ever was recorded. This onslaught should continue. The permanent and lasting solution is Oòduà nation. Distinguished Ambassador Kundusi Wonkio, wọ́n mi yọ̀ dá fún yín. Mo bọ̀ wá kéèbù lọ́dọ̀ yín o. Wọ́n tẹ̀síwájú wọn ní ibà táwà kàlítù. Mo bọ́ lọ́n dúró Aya ti pariwo pé bẹ́ẹ̀. Pé báwo lẹ ṣe máa kó gbogbo agbára ìlú sọ́wọ́ ìran kan NSA, CDS, Minister of Defence, Deputy Ministry of Defence of Fulanis. At Fọláṣadé Fágbọ́lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ó yẹ kí ènìyàn náà di olórin. Mo máa ń gbádùn yín gan ni tí mo bá kọ́kọ́ sí fóònù mi program yín ni mo máa fẹ́ kọ́kọ́ gbọ́ kí n tó wo program mìíràn mo máa ń gbádùn yín gan ni Ọlọ́run Olódùmarè a máa fún yín ṣe àṣẹ Èdùmàrè wọ́n tẹ love sí a yóò mọ̀ bá wa ṣe ni mọ́ mi ẹ wá mọ̀ nǹkan kan Ọlọ́run ó fi yín sí number 1 nínú gbogbo àwọn tó fẹ́ ṣe lóore ní kọ́dún yìí tó jalẹ̀ àti inú ọdún tí ń bọ̀ number 1 ni àjẹ́ gbogbo wa náà ni o Jésù ló kọ orúkọ àwa number 1 ni àjẹ́ at Ahmed Akínlábí wọ́n ní. Èwo lẹ́sí o bàbá Bobby mo ṣètò Ọlọ́run o mo sì ṣe tìyín wọ́n ní àwọn Kwara ní láti sọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí ni àwọn tí wọ́n wọlé tí wọ́n yẹn o wọ́n sá kúrò ní ilẹ̀ Haúsá nígbà tí ọwọ́ àwọn sójà tẹ̀ wọ́n ni o kò kí ń ṣe nítorí ìdìbò intelligence mi ilẹ̀ tún fún wa yí o àwo bẹ́ẹ̀ o ẹ wá ní àwọn kan wá ní ká yọ comment section dànù ẹ wá dúró ọgbọ́n tán fún wa ìmú tí ẹ ríro rárá pé òótọ́ mọ̀ ni wọ́n máa ń pa wọ́n gan nísìnyí ó dẹ̀ jẹ́ àdọ́dọ̀ at Dorcas Odolúwa tún mi ṣe mọ́ mi dáadáa wọ́n ní àwọn ẹranko Fúlàní tí wọ́n forúkọ lẹ̀ ní INEC mọ̀ pé Yorùbá sì máa gba Ìlọrin padà ìmúrasílẹ̀ ní o alábòsí ni ẹmẹsẹ̀ Aláàfin tí kò lè ṣe bẹ́ẹ̀ ní Ẹdó ṣé Fárótìmí ti jíǹde ní Oòduà National Member from Providence Rhode Island mọ́ mi ní ṣé Fárótìmí ṣe jíǹde ní kò tẹ́lẹ̀ mọ́ mi ẹ̀wọ̀n ìdásọ̀rọ̀ Yorùbá tẹ́lẹ̀ dáadáa bẹ́ẹ̀ náà ni mọ́ mi Janet Adigbẹ̀dẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọmọlúwàbí ẹ bá wa bẹ Olódòdẹ kó pín ìlú yẹn ni kò sí ẹni tó lè tú ìlú yẹn ṣe mọ́ ó ti bàjẹ́ kọjá àlà. At Òjò ní Ìbánjọ báyìí mi ní God bless you Ọ̀gbẹ́ni Bobby tíatíà from Arasam Canada God bless you too bó o lo tútù lọ́dọ̀ yín o. Mọ́ mi Janet Adigbẹ̀dẹ̀ ní Ọ̀gbẹ́ni Bobby àìsí ń bẹ̀ láì bá wọn dá sí kò sí àyọkúrò nínú ìròyìn yìí o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. ó dá o àyà ayọ́yọ́ kò ní yẹ ẹ lẹ́ o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o àyà ló ń fẹ́ dúró ní abala comment section tó ń pé káàmọ́ tẹ̀wájú ẹ máa tẹ̀síwájú ó dá ẹ jókòó déédéé ẹ farabalẹ̀ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ wá nǹkan panu ẹ bá ní ẹ wá
mo fẹ́ kẹ́ ẹ jẹ nǹkan òkèlè lónìí ṣùgbọ́n bẹ́ẹ̀ bá jẹ àmàlà ẹ mọ̀ sùn ẹ mọ̀ tó gbé o kẹ́ wá wá nǹkan tí ó sojú fẹ́rẹ́fẹ́rẹ́ kan rọra ta sí bí ìgbà téèyàn bá ń ta kínní bí ìgbà téèyàn bá ń ta abidek ẹ mọ̀ ìgbà táwa kékeré tó mọ́ fún alábidek ẹni sì mo tó rántí ìgbà kékeré irọ́ mọ́ mi ló ṣe lé fún mi abidek àwa náà sì bá a rè mọ́ jí mu abidek tó mọ́ fi kínní kan báyìí tó mọ́ fi ẹ̀ẹ̀kan ọ̀rá bọ́ sí mọ́ tọ́ sí alẹ́ nu ẹ̀ẹ̀kan tọ́ sínú omi kínní tajútajú díẹ̀ ẹ̀ẹ̀kan tọ́nu omi kékeré báyìí drop náà ni kò ní fi ń ṣe nǹkan kan ẹ sì lè tọ́nu kóòkì àbí nǹkan ẹlẹ́rìn dòdò kẹ́ ẹ fi tì sọ́ọ̀ mo fẹ́ kẹ́ ẹ kára yín ti délẹ̀ nǹkan tí ó dáa ẹ mú mi ice water ẹ mọ́ di òtútù jù bó sì sọmi tó lọ́wọ́rọ́ náà ni ẹran ti gé lẹ́mọ̀ nú ẹ̀ wò kẹ́ ẹ fi deintoxicate. alákọ̀ọ́kọ́ nù àkórí iṣẹ́ ti jókòó dáadáa báyìí bá pín kókálẹ̀ kókàkọ́ alákọ̀ọ́kọ́ nù àkójọpọ̀ ìròyìn wa fún tòní ẹ jẹ́ á lọ sórí ọ̀rọ̀ oúnjẹ wálẹ̀ kò wálẹ̀ oúnjẹ wálẹ̀ kò wálẹ̀ wọ́n ní ṣé lóòótọ́ ni náírà ń appreciate torí bí náírà bá ti appreciate sí wọ́n ní bẹ́ẹ̀ náà ló yẹ kí oúnjẹ máa wálẹ̀ káwọn èèyàn sì máa rí nínú àpò wọn pé lóòótọ́ owó tán kó sápò ó ti lágbára sí ó ti lè ra nǹkan lọ́jà ju bó ti lè ra tẹ́lẹ̀ lọ ṣùgbọ́n àyà ní ọ̀gá mi kò appreciate ó ń fluctuate ni ó lè dọ̀la kó tún já wálẹ̀ mú ní àyà ó gbọ́ gbogbo tí àwọn agbẹnusọ ààrẹ ń sọ ó gbọ́ gbogbo tíjọba wọn ń sọ wọ́n ní ráìsì ti di 40,000 foreign wọ́n ní ti local ti di 30,000 ṣùgbọ́n èèyàn wa tá a pè wọ́n ní 75,000 náà sí rà lánàá pé sùnmọ́ kí n mọ́ fi tàwọn nìkan ṣe kí n pẹ̀lú mi mo ní bóyá ráìsì tẹ́yìn rà bóyá ráìsì àwọn mílíọ̀nìà irú táwọn Dangote máa jẹ wọ́n ní gbogbo ẹ̀ ló wà lọ́jà oríṣiríṣi model wà èmi ò wá mi léyìí tíjọba ń sọ wípé ó ti di 30k wọ́n ní náírà appreciate ṣùgbọ́n kò lágbára sí lápò àwọn ọmọ Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ọrọ̀ ajé lábẹ́ ìṣèjọba olódòdẹ ni wọ́n ti bọ́ síta báyìí ó tí wọ́n ń dunnú pé náírà appreciate ó dáa bẹ́ẹ̀ in fact dáadáa ò dáa tó ṣùgbọ́n fáwọn tó lóye ọ̀rọ̀ yìí dáadáa tí wọ́n tún fi ìmọ̀ kún tí wọ́n ní o wọ́n ní àkó yìí ní náírà máa lágbára díẹ̀ lọ́dọọdún mo ní sí àwọ̀ àyà ó ní kò sẹ́yìn àwọn nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ ní táìmù yìí tọdún bá ti ń lọ sópin àátò máa kọrin ọdún ń lọ sópin o bàbá rẹ̀ tún ti ń bínú pé mo fẹ́ kọrin ó dáa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa ò tọmọtọmọ ohun tí ó pa wá lẹ́kùn ò lọ́dún tuntun má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa ò bàbá rere má jẹ́ ń ká góńgó sọdún má jẹ́ ń faṣọ ọ̀fọ̀ búra ogun rọdún jẹ rọdún mu má má jẹ́ ó jẹ́ ti tèmi àlàáfíà pípé ni mo fẹ́ fítámì lọ́rẹ̀ jẹ́ ń rí náà jẹ́ ń rí lò bàbá wá ṣe mí lógo dáàbọ̀ lọ́rùn mi dáàbọ̀ mo ń pè mọ́ra mi kẹ́yìn náà lè pè tí yín ni ẹ má bínú gbogbo nǹkan tá a mọ́ fi spice ara wa nù o ìtẹ́ bá lẹ́ẹ̀fẹ́ ajẹ́ wípé a ti tẹ́yìn lọ́rùn tó kémi náà ẹ mọ́ jẹ́ ń bínú. ó ní mo wá ní àyà bíi kíni ó mẹ́nu lé nǹkan kan ó ní ọ̀gá mi ṣe ti gbàgbọ́ pé táìmù yìí ni àwọn dirty December wọ́n ti ń lọ́ọ́lé tán máa ń lọ́ọ́lé ni ó ní ọ̀pọ̀lọpọ̀ ń lọ́ọ́lé ó ní ọ̀pọ̀ tí ò tí ì lọ gan wọ́n ń fowó ránṣẹ́ sílé táìmù àwọn èèyàn fi dọ́bù owó ránṣẹ́ sílé dáadáa pé wọ́n sì sọ di náírà ní ìtumọ̀ ẹ̀ náà ni wípé náírà is in more demand pé ẹ̀yin náà wò kéèyàn lọ ọjà kó ní síkìn kó gbégbá rẹ̀ lẹ̀ kí onípọ̀mọ́ Ìjẹ̀bú onípọ̀mọ́ funfun náà kó gbé tiẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́ kéèyàn wá mọ̀ wò pé owó tó wà lápò mi jẹ́ ara pọ̀mọ́ káà náà pa pọ̀mọ́ ní wíkẹ́ndì pé tán bá bó pọ̀mọ́ sí ẹrù pò ní síkìn ò ní fẹ́ mú price tiẹ̀ wálẹ̀ díẹ̀ mo ní òun ṣàlàyé appreciation àti depreciation of naira and dollar nìyẹn ó ní bẹ́ẹ̀ ni ó ní pé tán bá ń ra dọ́là tán fi náírà ra dọ́là pé dọ́là ni ó lágbára sí ṣùgbọ́n tán bá ń fi dọ́là ara náírà pé àìmọye àwọn tí ì sí ìsọmọ Nàìjíríà náà ni wọ́n ń bọ̀ fún dirty December tán kò dọ́là wá mo ní dọ́là nìkan gan kọ́ wọ́n ń kó ẹ̀rọ lọ wọ́n ń kó pàǹsì lọ ṣùgbọ́n torí pé exchange rate dọ́là ní benchmark wọ́n ní dì nìyẹn wọ́n ní so wọ́n ní ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ń complain pé àwọn ò rí lápò àwọn bọ́dà Jídé Òtítọ́jú wá ní Ọ̀gbẹ́ni Bobby wàá jẹ́ kàn sọ díẹ̀ sí ẹ bá ń tẹ̀sí ní abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu wọn yóò yẹ ọ̀rẹ́ wọn náà sọ̀rọ̀ àní lójú ìṣẹ́jú méjì sí mẹ́ta lọ ńbẹ̀. Because a lot of us have come to understand that yes, there are some currencies that are stronger than the dollar. That's talking about the euro and the pound. But
because most economies, including us, we benchmark with the dollar largely. So we're always watching out for what the dollar says from day to day. It's a measure of how well the economy is doing. Because once it keeps depreciating, it means our economy is depreciating. Once it strengthens, it means ours is also strengthening. That's the economy now. And for the reserve, many of us now know, despite the fact that we are not economists, that what you have in savings is a function, will continue to be a function of how well respected you are by other nations. Because it shows how healthy you are, how much of money you are making. And you know, in these days of trade war and real war, people are preparing for the unexpected. Nobody wants to be caught napping. And when this sort of news, when they come, it's elating. It's cheering. Except that the everyday Nigerian wants to see this translated to yes. More, you know, on his table. Yes, it's where I'm actually going to end it, because at the end of the day, for a lot of Nigerians, what they understand is going to the market, buying at a price lesser than what they bought the day before, and being able to afford more. Yeah. Now, by simple economics, if we follow the trajectory, what this means for us at the end of the day is, if your naira is strengthened against the dollar, at the end of the day, it won't be immediate, but you'll be able to get certain things. It will be trickling in. Yes, you'll be able to get certain things cheaper than you did yesterday overall. Because one, your naira will be worth more in value when you want to buy. Number two, those goods will become cheaper in the long run if we do not have those who are going to take advantage of the situation to perpetually hide under the saying that we have in Nigeria, that in Nigeria, whatever goes up does not come down. But we are seeing it now, that what has gone up before in Nigeria is coming down now. That's it. The demand for the dollar usually peaks at the end of the summer because students will return to school abroad and all that. So there will be increased demand for the dollar. But during this period, the CBN found a way to keep supply steady. And the CBN's interventions have ensured that the naira has been able to hold its own against the dollar. In fact, against the pound sterling, the naira came below 2,000 during this week. So it's doing well, not just against the dollar, it's doing well against other currencies. So it's beginning to show improvement against other currencies. So it's already projected that before the end of this year, we could see the naira rise to 1,400 against the dollar. If that happens, then the doomsday prophets who have told us that the naira will be exchanged for us, the dollar will be exchanged for as much as 10,000 naira to a dollar. At least they will bury their heads in shame. There are those who do not wish our country well. Oh, yeah. Ó náà lẹ́tí báyọ̀ o, àyànà wá fọ́kásí ó ní ọ̀gá mi ẹ̀yẹn dúró dé bí March, February, March, April, rí wípé ọwọ́ ó tún dùn náírà dáadáa mo ní àyà. Ó ní bẹ́ẹ̀ ni ó ní bó ṣe máa ń rí lọ́dọọdún rẹ̀ ṣe mọ̀gbà tẹ̀yìn ẹ̀yìn ò rántí láti àtẹ̀fẹ́ sanwó sílé tí gbogbo ẹ̀ já wálẹ̀ tẹ̀yìn rọ́ọ̀sì àti tètè ṣẹ̀wó sílé tẹ́ mo ní èmi ò mọ rọ́ọ̀sì o mo mọ rọ́ọ̀sì èrì òjọ́ bóyá nu ọkàn rẹ ló ti ń rò ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ wọ́n dá àyà lọ ẹjẹ́ wá lọ sínú ìròyìn tí ọmọ tẹ̀lé o ẹjẹ́ adé ọ̀dọ̀ mínísítà fún works ń kọ́ la fẹ́ gbọ́rọ̀ rẹ̀ ṣùgbọ́n lórí ọ̀rọ̀ rẹ̀ ni o ń jáde ń sọ̀rọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ń takora wọn ń ló sọ pé àwọn tí wọ́n ní àwọn ará diaspora tó kówó wá tán wá invest sí Nàìjíríà ṣùgbọ́n tán gba ilẹ̀ wọn nítorí diversion àwọn encroach ẹ̀ ó ní ṣùgbọ́n péréte báyìí náà encroach o àwọn sì ti fi 15 million naira náà wọn àwọn sì ti fi 15 million naira lọ wọn àwọn yẹn ní gbó millions of dollars náà kó wálé ń tó sì jẹ́nulẹ̀ àwọn ó ju 15 million naira lọ pé irú ẹgbẹ̀gbùn wo lẹ fi ń lọ àwọn yìí ó conflict ara rẹ̀ ń bẹ̀ pé ẹjọ́ ò sí ilé ẹjọ́ mọ́ àwọn tí wọ́n sì lẹ́jọ́ sí wà ní ẹjọ́ ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ náà ni wípé wọ́n ní ministry rẹ̀ fún lẹ́tà wọ́n invite àwọn wípé ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ wọ́n ní àfi wíwọ́n máa tún ṣe bọ́ sí ojú agbègbè wípé àwọn òfìgbà kan invite wọn rí o minister fáwọn ẹ̀wọ̀n pọ́nrọ́ ẹ̀sùn mọ̀ pé ọ̀rọ̀ wọn pariwo lé lórí lẹ́nu ọjọ́ mẹ́ta
bọ̀dà Aṣèyí Mákindé náà wọ́n wà lára àwọn tó pariwo lé lórí. Ẹ jẹ́ wá dùn lẹ́nu àwọn ará diaspora ká fi kẹ́kọ̀ọ́ ní ẹ̀yin ará diaspora. Ẹ rí wípé yàtọ̀ sí pé ìjọba ń wọlé ẹwọlé tán ṣe fún wọn lóró nsòkì, yàtọ̀ sí pé ìjọba ń wọlé ilé kan tún dà wò lóyìnbó àti ẹ̀dùpẹ́ wọn ráwọn èèyàn yọ ń bẹ̀ dáadáa njá tí ẹ ti mẹ́nubà inú Lérèfé láti mẹ́nubà. Ilé ń dà wó wọ́n ń wọlé iná náà ń jó tiẹ̀. Jẹ́ sọ́ra àríwó inú òtútù pàápàá jùlọ òtútù bóru ó bá sì mú ń lo ìbò náà mú jù ní tí humidity rẹ̀ ó le. Sówó yẹn ló wá fẹ́ fi lọ jógẹ̀lẹ̀dẹ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ dé láti ibi tá à ń lọ ìná lọ́dọ̀ àwọn ará diaspora kẹrin tójú wọn rí àwọn discourage yín o ká tó wá gba Oǹdó lọ lọ́dọ̀ àwọn tí ìṣe diaspora tán wà ní Nàìjíríà tán jọmọ onílẹ̀ nǹkan fojú tiwọn náà rí lórí ọ̀rọ̀ ni. Ó yá ẹ bá ń kọ́kọ́ tẹ tàwọn ará diaspora sí. We don't, for now, there is no good news. I don't want to beat around the bush about it. We don't have a good news. We had an invitation from the Federal Ministry of Work to come and have a dialogue with the minister. And we did a press conference in respect of that to, thank the president of Nigeria and the minister also for the dialogue. But we found out the next day he totally reprobated on what he said, So I was wondering why he's approbating and reprobating. This is the letter from Ministry of Work, Federal Ministry of Works. You can see that. So we have engaged our council. Our council has written twice to see if they can respond for us to come. We were even shocked that when he came to the site to say that the president has revoked and they have gotten judgments, which we are still in court, and there's no revocation. So I don't know what is happening. I don't know why he's approbating and reprobating. He also alleged that the way we brought money, this money that this fund that we brought in, we started bringing it in since 2021. This is a SCOMO, that is a Special Control Unit Against Money Laundering in EFCC. So they have cleared us, and if we are bringing any illegitimate money or any money that is in bulk, CBN would have flagged us. So this is a contribution that started 2021, coming into Nigeria. And also, I saw the calculation you did on CBN on the remittance of foreign direct investment in Nigeria. 50% of that remittance comes from real estate. So I don't know, foreign direct investment in real estate. It boosts Nigeria economy, and it creates jobs, stabilize Naira, and drive infrastructure growth in Nigeria. Do you know that? I didn't want to mention this before. I have a company in Mexico that imports tequila in Nigeria. I had to convince them that they have to come to Nigeria and invest. They were excited. They wanted to build an ultra-modern hospital in that estate. Their money is involved. As I'm talking to you, they are watching this from Mexico. They have bought their flight tickets to come back for dialogue. And the next thing we saw, the minister came and denied everything. So it's so traumatic and painful. The only thing we are asking is just, so we have rights. We have rights in our country. I'm from Nigeria originally, and also a US citizen. We cannot be out there making Nigeria proud, and they are instigating that we are demarketing Nigeria. What I am doing now is not what I expect from a serving minister. Before you go and demolish or take over somebody's property, even in America, they do it, eminent domain. You have to call, you have to compensate. Even in America, they will compensate you and even pay for restitution for it. We just came and all of a sudden, he took over the place and alleged that it's by the authority of the president. If I'm not in Nigeria for 8 months, I would have said he's the president, but I saw the selective diversion. There was a time we were there and he came to the place. We wanted to make a video. He told us to shut down the video and chose the people that he diverted from and went into our property. It's so sad. It's so sad. Even when they called us for a stakeholder engagement, I went for the stakeholder meeting only to be humiliated and threatened by the minister himself. He told me that if I continue to speak about this injustice, I will face the consequences.
He told the police to throw me out of the meeting. Imagine that happening to a U.S. citizen, a female investor who came in Nigeria representing hundreds of diasporans. He said that he wants dialogue. Affected people want to come back. They have selected their representative, including foreign partners. They want to come to Nigeria to come and meet with him. He said he has some of my clients that came to him, but we have about 5 documents on the property, 5 CFOs. We have almost 20 hectares there. The affected part is the way home. Now he took more than 4 hectares that he alleged. So engineer. abẹ́ gbọ́ ogun tó ń sọ is really so sad pé ọmọ nàìjíríà náà tún fojú ẹ̀ gbólẹ̀ mo ń wòye mo sì ní àsọtẹ́lẹ̀ tí mo fẹ́ sọ sí arákùnrin mínísítà yìí nítorí ọ̀rọ̀ rẹ̀ yóò fẹ́ dàbí ọ̀rọ̀ Akpabio ni o níbi tí ọ̀rọ̀ Akpabio já sí lórí ọ̀rọ̀ Natasha torí arábìnrin yìí yóò yẹ̀yẹ́ rẹ̀ ó sì rò pé arábìnrin yìí ò lówó lọ́wọ́ tó lè fi bóun ṣe kéèsì ni ìwọ náà ló sì ń jáde sójú kámẹ́rà tó ń sọ ilé yìí tó tún kó jẹ ẹ wò ó wọ́n ti di mákẹ́ẹ̀tì nàìjíríà fúnra wọn kí wọ́n wulẹ̀ blame àwọn ará diaspora ìwọ tó wà ní diaspora ìwọ ni mo wọ́ọ̀nù jọ́ o mọ́rẹ̀ ìfowó rẹ̀ tàfàlà èmi ò kàn discourage rẹ o ṣùgbọ́n tí ìwọ náà bá wà nínú situation ìbò ni ó ṣe rí lọ́kàn rẹ̀ ojú wo ló mọ̀ fi wo nàìjíríà ẹ wá dúró àwọn company tí ó lóun láti pàṣẹ rẹ̀ tán fẹ́ wá kówó sí nàìjíríà àwọn náà sì ní company tiẹ̀ ẹ wá wo ibi tán bá yí ara wọn dé wọ́n á máa pariwo wọn á ló ń ba nàìjíríà jẹ́ tá ló fẹ́ kówó wá sírú condition yìí. ó rẹ̀ káàbọ̀ padà world and opposite lọ́rọ̀ lé ayé bẹ́ẹ̀ náà ni bọ́lá ṣe ṣẹ̀dá ènìyàn ó dá wa lákọ àtabo ó ṣẹ̀dá ìmọ́lẹ̀ àti òkùnkùn òun ló dífá wípé ń tójú àwọn diaspora ń rí kìí ṣe torí pé ọ̀nà wọn jìn o kìí ṣe pé wọ́n torí pé wọ́n wà ní diaspora náà ṣe ń fojú wọn gbolẹ̀ lórí ọ̀rọ̀ lẹ o ní nàìjíríà o àwọn tó wà nílé náà wọ́n ti ń fojú wọn hàn èèmọ̀ lukutu pẹ́bẹ́ǹpẹ̀bẹ́ èèmọ̀ lukutu pẹ́bẹ́ǹpẹ̀bẹ́ òdìfá pé wọ́n sì lé ẹjẹ́ àdòǹdó tẹ́ ẹ bá rí bọ́n ṣe ń fẹ̀sùn kan àwọn ará Chinese wípé gbogbo ilẹ̀ kòkó sì wà lórí ẹ̀ wọ́n sì ń wọ ọ lọ mo ní sọ́ba ló wà ń di eléyìí àbí gómìnà àbí alága ìjọba àbílẹ̀ àwọn èèyàn kégbàjarè síta kòkó lówó owó ni kòkó lóńdó kí ló wá dé mo mọ̀ wípé kò lè jẹ́ àkókò tó fi lọ sí àkùngbà àwọn èèyàn ò ní gbà bóun Chinese kò ń ṣe wọ oko wọn oògùn burúkú mbẹ́mbẹ́ oògùn burúkú ṣùgbọ́n ẹja wo àwọn tí ń ké gbàjarè pé àwọn ò dira wọ́n fi ráyè wọnú oko wọn. gbogbo ní kòkó ṣe ti rí báyìí Ondo state láwa yó gbogbo kòkó ní bẹnu gbó Ondo state láwa ṣe ti rí ń ṣiṣẹ́ lọ́wọ́ ní bí 100 náà kó wá sí ṣiṣẹ́ lẹ́ẹ̀kan náà àárọ̀ ní ní o wọ́n ti fa oko bí 20 acres ó ti lọ Ondo state láwa yó wọ́n ti fa oko kòkó tán ṣe ti rí kòkó tí ń so àsóyawọ́ ṣe ti rí ọmọ kòkó kékeré àsóyawọ́ náà ń so ibi owó tí ń jáde rèé wọ́n ti fa tán o ẹ ti parí Ondo state pátápátá báyìí o èmi kò sí nǹkan kan tá a fẹ́ mọ jẹ mọ́ báyìí gbàwọ́ ẹ̀yin ìjọba ṣé yìí sì dá ẹ̀yin náà sì bímọ ẹ ti tà fún China kí la fẹ́ mọ jẹ ẹ̀yin pípù yìí ẹ̀ ṣé dá o ẹ wónú kòkó rèé ẹ sì ń fa ẹ̀yin náà sì bímọ àtúbọ̀tán yóò ní dá o. abẹ́ẹ̀rí iṣẹ́ rí tí mo rí ìwà ìkà pọ̀ lọ́wọ́ àwọn olórí yìí kì í ṣèkó nìkan o ibi tí ò ti sílé ẹ wò bó ṣe ba èrè oko jẹ́ kòkó wá jẹ́ ní téèyàn mọ́ bàjẹ́ who are the Chinese àwọn wo ni ṣùgbọ́n àwọn kan ní ọ̀nà wòra wọn ràn wípé wọn kò jẹ́ kán mọ̀ wòran níbi táwọn yẹn ti ń ba nǹkan jẹ́ bẹ́ẹ̀ yẹn pé sàn dira ni mo ní gbogbo ẹ̀ náà kọ́ ní dira ọgbọ́n smartness mọ́ wà ń bẹ̀ wà á dúró wájú ẹ̀ ní òní gbà ó tún ń ṣe fídíò ò lè mójú ẹ̀ ẹ ti ẹ̀ kọ́kọ́ máa save live yín náà ẹ save lẹ́yìn náà kì í ṣe pé wọ́n ti bà gbogbo kìíní ìjẹ́ ẹ kànràn síbẹ̀ èmi ò ní gbà ó kálẹ̀ mi ni n ò ní láyé á nara wa pa síbẹ̀ ni nǹkan tí mo dogun lọ́rùn bàbá mi ilẹ̀ tó jẹ́ tíá ìwọ wà ní ẹgbẹ́ kìíní kan wa kò sí bẹ́ẹ̀ ṣe kò sírú alágbára yẹn kò sí tẹ́ máa mobilize àwọn èèyàn láwọn tó jẹ́ bí yín àwọn èèyàn máa wọra wọn ràn á ti wá ba nǹkan jẹ́ tán ẹ̀ṣẹ̀ wà mọ́ ni kí gbogbo kíní tó ń ṣe ìyá kan bọ́ gbé jáde ni nàìjíríà kò sí justice á pariwo náà kò sí justice ní nàìjíríà ìwọ lọ́ọ́ wá justice fúnra rẹ̀ tó tún wá jẹnu oko tójú pafírí
wọ́n dira lọ ni o gbogbo wo ká tún wá sọ̀rọ̀ dira gan tí agbọ́n bá ta ẹ̀ńtán rán wa láyé ẹ̀ kò ní débẹ̀ mọ́ àti Chinese àti kò Chinese tí gbogbo ojú wọn gbàgùngbàgùn láyé wọn ní débẹ̀ mọ́. ó dá o náà nìyẹn ẹ káàbọ̀ padà ẹjẹ́ wa lọ sí Ìbàdàn lọ́yọ̀ state kì í ṣe Ìbàdàn nìkan níbi tá a ti gbọ́ tán sọ wípé ìgbésẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé gbé ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn àwọn náà sì ti fẹ́ ṣe second term wọn tán ó kù bí ìṣẹ́jú mélòó kì í pẹ́ ojú ló pẹ́ sí wọ́n ní lórí ọ̀rọ̀ URTW mo lé mi ò mọ lágbà tí mo ti mọ ka ìròyìn wípé ọ̀pẹ́ bolo nìkan nínú àwọn gómìnà òun ló fagilé URTW mo ní mo ti gbàgbé wípé Ọ̀yọ́ state náà mọ̀ fagilé URTW àwọn agbèrò tí kéèsì yẹn wà ní kóòtù mo wá wí kí ló fà wọ́n proscribe wọn ni mo ní láìsẹ́gbẹ́ agbésùnmọ̀mí wọn náà ń para wọn ṣeré ńgbà náà ni mo fẹ́ gbàgbára mi ò gbàgbára mo wá ní kí ló dé tí Ṣèyí Mákindé ó fi gbé wọn lọ ilé ẹjọ́ wọn níṣẹ́ mi ò gbọ́ pé èèyàn mẹ́fà ló mú ńgbà náà ni pé ṣe bí gbà tí wọ́n ṣe fi sórí oyè tán fẹ́ ṣe inauguration fún náírà bí ìbárìn ń dúnkùkù lájà wípé lọ́jọ́ tán fẹ́ fi sórí oyè gangan làwọn para àwọn làwọn gbàjọba pé ara tó mú Ṣèyí Mákindé nígbà tó dórí oyè tó proscribe wọn nìyẹn pé wọ́n sì ti ń fa ẹjọ́ yìí ó ti ń lọ ó ti ń bọ̀ wípé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ṣe wá dájọ́ ilé ìlú wa fà tí ìyáàfin Fẹ́mi Fálànà ṣe mọ̀ pé lọ́ọ̀yà náà sáànù náà sì ní án wọn náà wá kan àwọn náà léwájú tíìmù yìí wọn náà ní agbẹjọ́rò fún àwọn agbèrò wa ní kan wọn iṣẹ́ kan wà tí ò yẹ kan máa gbà wọ́n ní sẹ́mi ni wọ́n sọ iṣẹ́ tán máa gbà fún wọn agbèrò ló wá ẹ̀ kan máa rìfẹ́ẹ̀lì táwọn náà sì mọ̀ wípé èròjà àwọn irinṣẹ́ ìjọba rèé níjọ́ election tẹ́ ń ṣàgbẹnusọ fágbèrò ebi kan ló ṣe ṣẹlẹ̀ ní Èkó lèmi tiẹ̀ ti mo láìkì kan wọ́gilé wọn fún bí ọdún mélòó kan káti ẹ̀ wò ó torí wọn náà ń dalẹ̀ láàrùn ojú a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run à ń gbọ́ pé Ambode ń padà bọ̀ ariwo yẹn mọ̀ ti ń pọ̀ nígbà Ambode ó mọ̀ clear gbogbo wọn mọ̀ ní bó ti ẹ̀jẹ̀ pé kò báànù wọn gbà náà wọ́n sì báànù wọn náà lábẹ́ ìgbà Sanwó-Olú náà gbà kan ṣùgbọ́n ọwọ́ tó ti wẹwọ́ padà tó ń fún wọn nígbèrágà nù tó fi ń sọ èèyàn pààyàn ẹ̀sìn tó wá ń àwọn èèyàn sọ̀rọ̀ pé kí lọ́dẹ́ tán wọ́n ṣe gba béèlì ẹ̀ ìwọ tó jó lórí wọn wọ́n á fẹ̀sùn kàn pé ìwọ náà tún ṣe mọ̀nàfíkì wọn òun gbèsè tó pààyàn lẹ́yìn èyí lẹ̀ sì jáde lọ́jọ́ sí náà ní mọ̀ sí o kán mọ́ líǹkì ẹ̀ mọ́ yín o ẹ wo ẹni tó bá pa ẹni tó kú ní tiẹ̀ gbé ẹ̀wọ̀n wọ́n ṣe sin kẹ́yìn fún arákùnrin tán padànù ẹni tó pa ní ìsìn hàn promote ẹ̀ ni wọ́n máa promote wọn ni lọ́rọ̀ kan wọ́n sàsọ wọn ní nípínlẹ̀ Ọ̀yọ́ bàbá Fálànà wọ́n fi lẹ́tà ránṣẹ́ sí ẹni tó jẹ́ Anthony General wọn wípé só fẹ́ mọ́ ṣe bẹ́ẹ̀ tí ò mọ̀fin ni àbí o mọ̀ fẹ́ mọ́ fojú òfin gbolẹ̀ lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tán ti dájọ́ tó bá sì jẹ́ wípé ìdájọ́ tán dá kò yí ọ dáadáa wá pé pàdé jẹ́ kàn án láyé ọbọ̀ ilé ẹjọ́ ṣe rí ẹ mọ́ yí ẹjọ́ pé ẹ mọ́ yí ẹjọ́ àwọn ó ṣe láláì fún ibi ọba yìí wọn ni kò lè mọ́ yí hàn sáànù náà wà ní kí ló wá dé láti gbà tí ilé ẹjọ́ ti dájọ́ kí ló dé tí ẹ pè wọ́n padà èmi ò tiẹ̀ wà á mọ̀ àwọn tán ń lò ṣé pé kò ṣàgbèrò ní Ìbàdàn ní Ọ̀yọ́ mọ́ ẹ̀yin onímọ́tò ẹ̀ san owó kólekóle owó tipátìkúùkù ẹ̀ san mọ́ àbáwọn kan dá ẹgbẹ́ mi lẹ̀ ni sọ́dẹ́gbẹ́ mi ilẹ̀ tàn torí àwọn aráabí náà gbọ́n o bóyá náà dẹ́gbẹ́ tí wọ́n lẹ̀ ní o ọjọ́ tó ní mọ́tò bá sanwó mọ́ ọjọ́ yẹn ni ayé èrò dáa torí orí èrò náà ti máa ń fa orí wọn náà máa fi fàgbọ́n orí èrò ni bó ní mọ́tò bá gbé bí epo bá wọ́n tí àwọn jàǹdùkú àwọn agbèrò táwọn náà bá gbé owó lórí tíkẹ́ẹ̀tì èrò ní ọ̀sán gbogbo rẹ̀ èrò ní ọ̀sán tí ò wà ní wọkọ̀ ni. Anyways wọ́n ti kọ lẹ́tà sí o àti ìgbọ̀kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dáhùn ó ń jọ bí ẹni pé pẹ̀lú body language ìbọ̀dà sí Ṣèyí Mákindé tí mò ń wò yìí wọ́n lúkèwé ni o wọ́n lúkèwé ni o gbàgbèrò ọ̀dàlẹ̀ ó dá ẹja sáré dé Niger Delta mo rí fọ́nrán kan lánàá Ọlọ́run ẹ̀ sí o fọ́gbọ́n tẹ́ ẹ fún àyè o àtàwọn ọlọ́gbọ́n mọ̀mọ́ mi bàbá mi tẹ́ ẹ fi mí sáàrin wọn torí mọ̀mọ́ ní sùúrù mọ̀mọ́ dẹjú gan mo ti ríròyìn yẹn
àyà fi sára àròyìn ṣùgbọ́n mi ò mọ̀ yọ́lẹ̀ ni pé mo fẹ́ mọ àtúbọ̀tán rẹ̀ àti wá mọ àtúbọ̀tán rẹ̀. Mo kàn rí àwòrán kan, mo ń wò pé mo ti ráwòrán ìrí. This is old photo níbi tí àwọn militants ní Niger Delta tán ti kóra wọn sórí omi nínú boat. Wọ́n bá kọ àkọlé síbẹ̀ pé wọ́n ti súnmọ́ gbègbè Àbújá mọ́ Èkó, pé wọ́n máa bà nǹkan jẹ́, wọ́n máa dá nǹkan rú o tí wọ́n bá tú Nnamdi Kanu lẹ̀ lọ́jọ́ tí wọ́n fẹ́ ṣe ìgbẹ́jọ́ rẹ̀ next time tó fẹ́ ṣe ìgbẹ́jọ́ rẹ̀. Wọ́n á rò pé yẹn ló mẹ́rù bà àwọn èèyàn, ṣùgbọ́n ká tó wí ká tó fọ̀ tó ń polo ti jáde wípé Ìgbòho lẹ ti gbọ́rọ̀ militant láàrin àwọn ti change, wọ́n ti born again, wọ́n ti ń sorí ire lọ ń tà wọ́n. Ìjọba ti ronú re kà wọ́n ti fún amnesty ti pẹ́. Àbẹ̀ contract tó ń gbé fáwọn contract olówó iyebíye ní àlàáfíà ti jọba. Sáà sọ fún yín pọ̀n fẹ́ bá Ìgbò lọ ni. Ẹ̀jẹ̀ nǹkan tí ń tó ń polo sọ ó dìnnà ìwọ̀n ni ò wípé kán mọ̀ mú orúkọ ọ̀hún mọ́ tó bá ń dárúkọ àwọn tí ń dúnkù lajà mọ́jọba nítorí ọ̀rọ̀ Kanu. Wọ́n ní the Ibe Ebidowe of the Ijaw Nation and chairman of Tantita Security Service Nigeria Limited government Ekpemuopolo alias Topolo, wọ́n ló ti dìsóònù the trending social media report tó ń líǹkì rẹ̀ mọ́ 21-day ultimatum tí wọ́n fún federal government wípé tí Kanu bá sì continue nínú àhámọ́ àwọn ó dá ogun sílẹ̀. This was contained in a statement signed by his media consultant Dr. Paul Bebeni Mibo, copies of which were made available to journalists in Warri. Nǹkan kọ́bẹ̀ náà rí o. Wọ́n ní High Chief wọ́n sá dárúkọ rẹ̀ tó ń polo has nothing to do with the issue of Nnamdi Kanu. Pé gbogbo tó bá jọmọ́ ọ̀rọ̀ Nnamdi Kanu. Ẹ sì mọ̀ wípé Àsárì Dòkunbọ̀ náà, ẹ sì mọ̀ pé Àsárì Dòkunbọ̀ tó jẹ́ iye kan tó ń polo náà, irú kan nìyàn nínú ẹgbẹ́ militant ńgbà kan. Òun náà ti sọ wípé òun ti ẹ̀gbẹ́mọ̀ dání ni, ó gbébọn tàpó òun pa ọgbọmọ Ìgbò. Ṣùgbọ́n ẹlẹ́nu kàríkà sọ màrímàjẹ lòun, ó lè sọ̀rọ̀ fún sí Ìgbò lónìí kó tún gbèsè wọn lẹ́yìn lọ́la o. Wọ́n ní tó ń polo ló wá ń sọ wípé àwọn ọ̀tá àwọn ló wà ń di ìròyìn yìí ó wípé wọ́n fẹ́ bà tòun jẹ́ wọ́n fẹ́ wá ọ̀tá láàrin òun àti federal government níbi tóun ti ń jẹ wọ́n fẹ́ bàbẹ̀ jẹ́ wípé òun fẹ́ràn ààrẹ Tinubu, kò sorúkọ kò soríkì tí òkè ààrẹ Tinubu tán. Our dynamic president, our lovable president, our mọ́lélẹ̀ ọ̀gá o lò náà nínú renew agenda ló ń wá o. Òun ò sí lára àwọn tó ń pè pé kó bàjẹ́ kó dàrú, bí ó bá lè dogun kó dogun, bó lè dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀. Ó lóun ò sínú onírere Jerusalem Nàìjíríà ló ń wá o, pé ìfẹ́ so wá pọ̀ o. Pé Niger Delta ò níbi kankan rè, pé àwọn wà nù Nàìjíríà digbídigbí. Mo ní ó ti ẹ̀ dá. Bẹ́ẹ̀ náà ni wọ́n dì náà Sowore. Wọ́n ní gbogbo jambala tí Sowore ń bá kiri lórí ọ̀rọ̀ Nnamdi Kanu wọ́n láwọn ò mọ̀ sí o. Wọ́n ní kọ́mọ ọmọ ẹyẹ lépa màdíyẹ o. Wọ́n ní àwọn ò mọ̀ sí o. Wọ́n ní àwọn aṣọ fún ọmọ Nàìjíríà wọ́n dínà Kanu o. Gbogbo galegale Biafra Niger Delta ara àwọn ni, kíní kan ara àwọn ni. Ìyẹn mélòó gan ló fẹ́ sí Biafra báyìí. Ṣùgbọ́n wọ́n ní báyìí ẹjọ́ sáré délé ẹjọ́ káwò bí ẹjọ́ Kanu ṣe lọ lóhun tó jà ara àwọn gbé òun ò ní ìdí èèyàn kankan. Where's the lying news agency of Nigeria? Are they here? Those liars and deceivers, are they here? That distort the news. You don't know what law is. You don't know what justice is. Where's the news agency of Nigeria? What are they? You don't know that God is a God of justice. You don't know that? That God in heaven is a God of justice. You don't know that? Or coming to try me is a terrorist. That's what their law says. As simple as not me. As simple as that. Section 2, subsection 3F of Terrorism Prevention and Prohibition Act. That's what it says. Any cause for to try me is committing an act of terrorism. Yes. Very clear. You cannot violate a treaty that Nigeria entered into and then come to try that very person is not done anywhere in the world. So you must be aware of that. Yes. So that is why there is all these ridiculous delays. That is what Supreme Court said. I did not jump bail. My home was invaded. They came to kill me and I survived. They came to Kenya to kidnap me, brought me back to this country and seeking to try me, which the law says cannot happen. You cannot violate a treaty that Nigeria entered into and then hope to stand on that illegality to conduct a trial is not done anywhere in the world. Lọ́rọ̀ kan Nnamdi Kanu ti lóhun ò ṣe dìfẹ́ǹsì kankan lòdì sí ẹjọ́ kankan nítorí pé wọ́n ní àṣẹ àti authority láti bì ń lẹ́jọ́. Ní báyìí ẹjẹ́ àdọ́dọ̀ ìkọ́nà àwọn sẹ́nẹ́tọ̀ láti ilẹ̀ Ìgbò náà ní o bó ti jẹ́ pé Delta Ìgbò ni Nwoko tí ọ̀rọ̀ sọ̀rọ̀ láàrin òun àti ìkọ́nà àwọn ìyàwó rẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yẹn
Daniel Regina ó náà ganu sí ọ̀rọ̀ Nnamdi Kanu àti gbogbo insecurity tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Ìgbò ẹ̀jẹ̀ agbọ̀n tó náà sọ ọ́ sọ wà lẹ́yìn Kanu ni àbí ó kọ̀yìn sí. The agitations of the youths of Southeast, the referring to the ESN groups and ESN and IPOB and the rest of them. These are young people who have come up to say that they are fighting for freedom because they are marginalized. And one of the areas that they've all spoken about and against is the fact that they are the only zone. Southeast is the only zone in Nigeria that has 5 states. Why is that? Why was it done intentionally to undermine them? Of course, yes. And from engaging those youths, it became so obvious that if a step is taken in creating one state, just one state, to bring it apart with the 5 other zones, let's leave Northwest out of this now, at least bring it apart to the 4 other zones, then something would have been done for them. Yes, they are clamoring for different things, but I mean, not least, of course, the release of Nnamdi Kanu. They're asking for it. We know that is something that has to be done. You will just say Nnamdi Kanu to be released. Yes, yeah, of course. Why do you think so? Nnamdi Kanu has been in custody for some time now. I believe that he has been held unjustly. Many people feel that way. As a lawyer, do you think so? Oh yes. That the judicial process is unjust? Yes. Yeah, no, it has been. There's a lot of delays in prosecuting him and all that. If you want to get him tried and convicted, get on with it. But this is a guy who has been held unjustly aside, for so many months. And the Buhari government started it. I'm not talking about this government. No, so the point of government making now. I'm talking about the previous government under Buhari, when some pronouncements by the Federal High Court, which has not been respected. So his incarceration is the main reason for the crisis in Southeast. The crisis started before he was even arrested. No, the problem in Southeast is very different from what is in the Northeast or Northwest and all those areas. The problem in Southeast has to do with the perceived injustice by governments, successive governments. So what needs to be done? And one of it's why I'm here today, talking about the creation of states to make up the number up to 5. And then you have the release of Nnamdi Kanu. By the time you do these 2 things, I am almost certain that peace will return to Southeast. Let me ask you this question. I have spoken to so many youths in from Southeast, and they have assured me that once that they are prepared to be engaged by us, by the leadership. When this is done, they don't want to die. The youths don't want to die. They want to go back to schools. They want to go back to their jobs. All they want is some level of respect and acknowledgement by the nation, by the government of Nigeria. Ó dá o ẹ káàbọ̀ padà ọ̀rọ̀ lẹ́ti gbọ́ lẹ́nu Ned Nwoko tó bá ń sọ̀rọ̀ nípa pé billionaire ara wọn ni tó bá ń sọ̀rọ̀ nípa wípé èèyàn ní connection èèyàn ní agbára sí senator ni wọ́n sì ní gbogbo jurisdiction tiẹ̀ náà nílùú wọn lọ́hùn ó halẹ̀ ju tandalẹ̀ lọ ó náà ló fẹnu sí ọ̀rọ̀ Nnamdi yìí o ààrí senator kankan nílẹ̀ Yorùbá tó ti fẹnu sọ̀rọ̀ Sunday Igboho ààrí èèyàn kankan ààrí èèyàn kankan wípé sẹ́nitọ̀ lòun o òun súnmọ́ ààrẹ o òun ò bá ààrẹ sọ o ààrí kéèsì sì wà nílé ẹjọ́ síbẹ̀ náà wọ́n dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn Nnamdi Kanu náà ara ibo yẹn kì í ṣe gbogbo wọn náà o ṣùgbọ́n at least wọ́n ti ẹ̀ sì ráwọn èèyàn tó dúró tí ì ṣe ẹyọkan tí ì ṣe méjì tí ì ṣe mẹ́ta tán sì rẹ́dì láti wo ojú ààrẹ Tinubu báyìí wípé the only thing tó lè solve problem lẹ́yìn Ìgbò ni pé fi Nnamdi Kanu sílẹ̀ bó o bá ti filẹ̀ ó ti solve problem lẹ́yìn security lẹ́yìn Ìgbò ó ti solve ẹ̀ ní 60%. mọ̀jẹ̀ kan tàn ọ́ iléeṣẹ́ ológun wọ́n ti mú peace wá bẹ́ẹ̀ Soludo náà ó jáde mọ̀jẹ̀ kan tàn ọ́ Nnamdi Kanu nìkan ni factor tó lè mú peace wá bẹ́ẹ̀ gbogbo wọn náà ló sì mọ̀ ó dẹ̀ mọ̀jẹ̀ àpẹ́jù kámọ́dù orí olórí káwòdì mọ́gbè ti wà lọ. ó dà ẹ jẹ́ àrùn tiwa bí ó ti àfihàn bí àfúrálẹ̀ ẹ jẹ́ wá lọ nú ìròyìn tí wọ́n mọ̀ tẹ̀lé o ilé náà láwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ́ o lórí ṣùgbọ́n ìròyìn wà lẹ́yìn tàbá káde rẹ̀ lẹ́ bá ṣe ṣe ti àfáà Akeem lánàá mú àwọn afọ́jú tọkọtaya kan bọ̀ mo fẹ́ ká fi kẹ́kọ̀ọ́ àwa tá a lójú mo fẹ́ ká fi tiwọn kẹ́kọ̀ọ́ Ọlọ́run ní gba ìmọ́lẹ̀ wa o ṣùgbọ́n lẹ́yìn ìròyìn oníkálukú ó ti lọ ẹni tó bá wù ní kó dúró bí a bá ṣe ṣe ti àfáà Akeem lánàá ṣùgbọ́n eléyìí gangan ní bàbá ìròyìn tá a fẹ́ mẹ́nu léegun láti kẹ́yìn ìgbàlẹ̀ lórí ọ̀rọ̀
lórí ìgbésẹ̀ táàrẹ Tinubu gbé láìpẹ́ yìí tí wọ́n ṣe pàṣípààrọ̀ àwọn ọ̀gá iléeṣẹ́ ológun. Ariwo ti wá kún gbòòrò. Wọ́n ní despite escalating insurgency across the country, no fewer than 500 senior military officers, including major generals, brigadier generals, rear admirals, and air vice marshal, wọ́n ní wọ́n fẹ́ force into retirement. Ìfẹ̀yìntì tipátìkúùkù mo ní 500 láti gbàwó sí abẹ́ ìjọba ààrẹ olódòdó ẹnìkan. Wọ́n ní rárá, wọ́n ní láti 2015 nígbà tí Buhari bẹ̀rẹ̀ ìjọba títí di 2023 wọ́n ní làwọn ń sọ pé gbogbo ẹ̀ ó tó 500. Mo ní ó dá alábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu nìkan kọ́, mélòó ni ó tó? Wọ́n ló kéré jù. Wọ́n ní wọ́n fẹ́ fẹ̀yìn àádọ́ta wọ́n fẹ́ fi tì. Ó wá pọ̀ jù. Wọ́n ní wọ́n lé lọ́gọ́rùn-ún. Mo ní ẹjẹ́ á lo eléyìí tó pọ̀ jù torí ó pọ̀ ju 50 lọ. Wọ́n ní ọ̀rọ̀ yìí ti ń fẹ́ lójú gan ni o lórí rìsọ̀fù àti ṣékọ̀p tí ààrẹ olódòdó ṣe ní iléeṣẹ́ ológun. Àwọn ọ̀rọ̀ kan ń fò kiri o, àwọn kan ò faramọ́, ẹ ti mọ̀ àwọn tí ò faramọ́. Ó sì ń jẹ́ káwa civilians, ó jẹ́ ká lóye sí bí iléeṣẹ́ ológun wọ́n ṣe máa ń pètò ara wọn. Àwọn kan ní insecurity tó bá Nàìjíríà, wọ́n ní kì í ṣe ojúṣe iléeṣẹ́ ológun, pé iléeṣẹ́ ọlọ́pàá ló yẹ kó mójútó, wípé oníkálukú ló ní ojúṣe rẹ̀, pé ọ̀rọ̀ tó bá ti jọrọ̀, pé ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ internal security, wọ́n ní àwọn ọlọ́pàá ló ní. Tó bá ti wá jẹ́ external foes, àwọn enemy láti ta, wọ́n ní àwọn ológun ló nìyẹn. Mo wá ní ọ̀rọ̀ bandit agbésùnmọ̀mí, ṣé kì í wá sí external ni? Wọ́n ní internal ni. Ẹ mọ́ tanra yín. Ẹbẹ́ iná lẹ́ ń páláriwo wípé láti Mali, láti Burkina Faso, láti Niger ni wọ́n ti ń wọlé wá. Bó ló ṣe wá jẹ́ internal? Ẹbẹ́ excuse tẹ fún wa títí ń bà náà nú pé gbogbo nǹkan ìjà tẹ́ rà ní USA, gbogbo takumu àbí kí náà ń pè helicopter tí wọ́n ju àdó olóògbé ẹ̀ tẹ́ rà jẹ́ẹ̀tì, pé wọ́n fún yín láṣẹ àti lò lẹ́yìn tẹ́ ti rà tán. USA wà fún yín láṣẹ láti lò nítorí pé wọ́n categorize agbésùnmọ̀mí gẹ́gẹ́ bí internal. Èyí ò ṣe lọ ṣàlàyé fún wọn wípé ó ti kọjá internal o, ó ti di external lọ́rọ̀ kan. Wọ́n ní tó fẹ́ fàjà náà nù wípé gbogbo àwọn ọmọlé àwọn ọ̀gá ológun tí wọ́n rọ̀ lóyè yìí, pé wọ́n sì ti ń kólẹ́tì list mi lọ́wọ́, pé kì í sàn ló yẹ kán rọ̀ lóyè wípé àwọn ọlọ́pàá náà mójútó internal security, pé ń bò tí jẹ́ pé wọ́n ti categorize ẹgbẹ́ agbésùnmọ̀mí sí internal insecurity, pé kí ló dé tán fọwọ́ kan ọ̀gá ọlọ́pàá àtàwọn chiefs wọn. mo ní igun Sowore ó tún lé sí ní Sowore títí ń pe IGP ní ilẹ̀ gàtẹ̀lẹ̀ ẹ fẹ́ kí igun Sowore ó tún lé sínú o. Ó dá lọ́rọ̀ kan wọ́n ní kì í ṣe èèyàn nìkan, wọ́n ní tán bá ti fi èèyàn kan jẹ CDS, wọ́n ní tó bá jẹ́ pé class 38 ló wà ṣùgbọ́n tó rí ojú rere gbà látọ̀dọ̀ ààrẹ tó wà ń bẹ̀. Ọ̀tọ̀ ni pé wọ́n sọ pé Yorùbá náà fi ṣe gbogbo lórí ọ̀gágun ní ìsìn yìí, pé Yorùbá ó sì máa jẹ́ Yorùbá, pé àjẹ̀ndà wà ń bẹ̀. Mo ní ẹbẹ́ bá pè lájẹ̀ndà, sẹ́yìn ò lájẹ̀ndà ńgbà tí Buhari wà ń bẹ̀, kò ń ṣe Buratai ló fi ṣe, kò ń ṣe tó wá láti bẹ̀. Ṣé ẹ̀yin nìkan lẹ́mọ̀gún jà? Mọ̀ nǹkan kan. Mo kó díẹ̀ jẹ nínú ọ̀rọ̀ prophet àná yẹn o, wípé power is changing hand. Gbogbo àwọn British tàn gbágbára lé Fúlàní lọ́wọ́ láyé ìgbà kan, generation wọn ti lọ. Generation tó wà ń bẹ ní ìsìn Yorùbá náà recognize. Ààrẹ olódòdó náà sì rèé, àti ẹ̀ nídìí láti rán wọn rúṣẹ́ yẹn, wọ́n jẹ ju bá ṣe rán wọn lọ. Bẹ́ẹ̀ ni, torí àwọn Fúlàní wọ́n rò pé oyè ìdílé àwọn ni. Bẹ́ẹ̀ náà ni bàbá wa kan ń dá wa sí wípé ká má fi ojú gbẹ̀fẹ́ wo ọ̀rọ̀ àná o. Àwọn Fúlàní tí wọ́n kó wá pẹ̀lú ọkọ̀ àjàgbé tán dà wọ́n lẹ̀ ní Kwara, wípé ó kọjá wípé INEC registration wọn náà ń ṣe lọ́wọ́ nísìn tán fi wá kó wọn wá, pé wọ́n fẹ́ fi dà wá lágbónú ni o, wípé kọjá abẹ́ o, wípé ṣé bí mẹ́rin náà mo gbéròyìn wípé wọ́n pa mélòó kan lọ́jọ́ sí 50, wọ́n pa 80 tí ìjọba ìpínlẹ̀ Kẹ́bí tán sì sọ pé ju 80 lọ nínú àwọn ọmọ agbésùnmọ̀mí, wípé ṣé mi mọ̀ wípé ọwọ́ náà ti tó wọn, wọ́n ti yáná gbá wọn, wípé torí ẹ̀ náà ṣe ń kó wọn wá. Mo ní pé wọ́n disguise ni, pé káwọn ará Kwara, mo ní ará Kwara wò lẹ̀ ń ké sí irú kan wọn bẹ̀ kó ṣe jẹ́ Kwara náà ń yá sí, wọ́n ṣe yáwé kù tàbí kan yàwọ́ yọ̀
wọ́n ní kẹsàmọ́ wòrà wọn ràn lọ́rọ̀ kan gbé máa nǹkan bọ̀ ó ṣàlàyé kínní fún wa lẹ́kùnrẹ́rẹ́ o ó ní tí ń dá wàhálà alẹ́ lórí ọ̀rọ̀ ilé ìbáyìí o káwa tẹ́tí gbọ́ ẹ bá ń tẹ́sí ó sọ̀rọ̀ gan inú mi sì dùn. Is a security analyst. Well, like you rightly indicated, the change came on the heels of rumors of a coup attempt, or rather planning towards a coup. And some military officers were arrested. One of the hallmark indicators was the cancelling of the National Day celebration. At least one of the public events that was meant to mark that celebration was cancelled. And then, of course, that arrest was made, and those officers who were arrested were still in detention. And since then, we've seen several publications, several reports, some of them in the open source, others not so open, that have indicated in very clear terms that indeed there were attempts like that. So yes, that this particular point has generated a lot of conversation, both within the military establishment, institution, and then outside the military establishment, especially among the diplomatic cycle. This third point I would like to raise is the composition of the new service chiefs. There has been an attempt to observe the national spread, the federal character. The three major ethnic groups are represented in the new service chiefs. But the fact that the highest of them, which is the Chief of Defense Staff, now bears the same ethnic identity and affinity like the president, has also evoked, some form of chatter and conversation. Then, of course, the statement, which is the fourth point I'm raising, by the presidency, indicating that the change is meant to strengthen the national security architecture, has also evoked a lot of conversation. The general consensus, I mean, there are lots of conversations, but I will try and summarize it. The general consensus is that the national security challenge is one of internal security. Almost all the issues Nigeria is confronted with are internal security challenges. And if you look at the functions of the military as stated in section 217 of the Constitution, only one aspect gives them responsibility for internal security and in support of civil authorities. And so the question is, why were not those agencies, MDAs that were responsible for internal security, why were their leadership not changed? Why was it only the military? So that conversation is also out there. And then the last point I would like to raise that also evoked a lot of conversation is the fact that because of the tradition within the military, after appointments like this are made, where the seniority issue plays its card, then several generals may have to go. And at the moment, conversation is ongoing that between 50 to 100 generals may have to go as a result of this service chief's appointment. So these are some of the conversations at the moment. With regards to policy direction, every time a new leadership emerges, definitely that leadership is likely to come with his or her direction. In this instance, we've seen the current Chief of Defense Staff, when he was Chief of Army Staff, we've seen indicators to show us what direction. One of the things that I must commend him is the reduced media appearance that he has exemplified while he was Chief of Army Staff. And we're hoping that he would remain on that course, focus on achieving the core objectives. I'm sure the person who appointed him would have given him an indication of what he wants to achieve. But beyond that, the military institution has certain professional relevance and expectations. And so he needs to carve that out, manage the various stakeholders, the Ministry of Defense, the Defense Headquarters, the several components of the Army, the Navy, the Air Force, and the Army, as well as the legislature, in order to meet the expectations of Nigerians, as well as the expectations of the class that he is representing. So the weight of the Nigerian people is actually on their head in terms of expectation. We're about to enter, the peak of the political cycle ahead of 2027 elections. And for those elections to hold, the current insecurity level will have to be contained. There's already a presidential directive saying that this security challenges must be contained by December 2025 to allow for, the environment for elections to hold. So that's, I think, the number one expectation. How do they key into this national security enterprise with the support of the coordinators of the national security enterprise to allow for a containment of the current security situation? At the last count, we have nothing less than 6 terrorist groups that are active within Nigeria. In the northeast, you have at least about 3. In the northwest, you have 2. In the north central, you have another 2 or 3 that are currently active. Now, the responsibility for addressing that particular challenge lies squarely within the military formation. And so Nigerians would expect them to, continue what they were doing in their various positions before they were given this responsibility. Okay. Now they are at that very strategic level to do that. Ó dá ọ náà lẹ́tí gbọ́n yẹn o, ká mọ̀ sí atótónu jù, ká mọ̀ ṣe ẹnu dùn jù yọjú, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ fòye gbé ọ̀rọ̀ yìí o, ká sì mọ̀ fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ láàrin rẹ̀. À ní ríjù báyìí lọ́nù ìròyìn tòní, jẹ́ àkọ́kọ́ dágbére ká tó lọ sí ọ̀dọ̀ àwọn tó ní ìpèníjà ojú tá fẹ́ fi kọ́gbọ́n ìwọ tó wà nù mọ́lẹ̀ tó sì ń complain mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Wo limitation wà tó sì ń struggle ni
owó àti jẹ ló sì ń complain lé lórí. Wá wo àwọn tí ò lójú, wá wò wọ́n tán ti lójú rí. Òun ṣiṣẹ́ mẹkáníìkì, òun complain pé ò lóníbàárà. Ẹ jẹ́ n kọ́kọ́ dágbére lórí ètò. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òní. Jésù ẹ ṣeun, Ọlọ́run ẹ ṣeun, ẹ̀mọ́ ẹ ṣeun o. Bá a ṣe wá ń lọ èyí, aṣíjà jáde lékú lọ́wọ́, wọ́n jà jáde lárùn lọ́wọ́, ká padà dé láyọ̀ àtàlàáfíà lọ́la. Jésù Olúwa wa, àmì orí ọ̀fẹ́ láti ṣeun. A fi pàdé lọ́la. Bye bye, bye gààrí. Fẹ́yìn tí ẹ ní interest nínú ìròyìn eléyìí, àfikún ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á lọ sínú ìròyìn ká gbọ́ díẹ̀ lẹ́nu àwọn tọkọtaya tó ní ìpèníjà ojú yìí. Ìwọ tó jẹ́ mẹkáníìkì tó ń lọ ṣọ́ọ̀bù láàrin ọ̀sẹ̀ kan, bóyá mọ́tò kan lóníbàárà gbé wá, ṣùgbọ́n orójú tó fi ṣe, tó fi yọ bóòtù, tó fi gbé ẹ́ńjìn kalẹ̀. Imagine kó mọ́ sojú ń bẹ̀ mọ́, kó níbàárà wá yapa. Kán wá kó mọ́tò bíi 10 dé láàrin ọjọ́ mélòó kan síra wọn. Bóyá wá bá wa gbé ẹ́ńjìn kalẹ̀, jọ̀ọ́ wá bá lọ sí Ládìpọ̀, bá wa change half engine, ṣe gbogbo ẹ̀. Kí ìpèníjà ojú wá dé. Ǹjọ́ complain rẹ pé o lóníbàárà, bó ló ṣe wá ṣe? A ní wọnú òkùnkùn ayé, àwọn tó sì ti wọ̀ ọ́, kò sí mírèkù tí o lè ṣẹlẹ̀. K'Ọlọ́run jọ̀ọ́ kó bá tan ìmọ́lẹ̀ fún wọn. Ẹ bá ń tẹ̀sí lágbẹ́rẹ́ ẹja gbọ́. Ẹja fi lé ìkọgbọ́n. Bye gààrí o. A pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè. When I was a baby, when I grew up, my mom told me it was a measles. That is one of those illness that does affect babies, and they did not realize it on time. And from there, the thing started overflowing. And although they make an attempt to see that they cleared it up with some herbal nature, so but up to now, avail still was just keep on radiating from left to right and all of that. So I agree with it. It's like my parents were somehow tired with it, so they have to, like, they give up, and they couldn't further any more treatment. The state of the eyes right now, actually I can sight little with it, and actually it's like it, but that of the right eye is no more, because at the course of the operation, the right eye, according to the doctor, has been damaged, and they cannot do anything about it. So what they do was to discharge the eyes and leave it like that completely. Around 2014, something entered my eye while sleeping. So I started feeling pain on the side, on the eye, and with it I'll go and be buying some eye drop from all these chemists to apply. And I don't know that those ones is not even the best for me to use. A prophet for them to pray and see. So they told her it's something attack. So they said I should did some prayer. So me, I was like, she took me back to Kano Hospital, one of the hospitals in Kano. So she took me there. That they did not bring me to the hospital on time. The site has already been damaged, and the right site has already affected the second site. When I touch the baby, I know this is the part of the baby. Like when I touch the head, I know this is head. When I touch the eye, I know this is eye. And he has what they call in the front of the head then. He has oka in front of the head then. So if I want to bathe him, there is mostly the head. I'll just bend the head to wash the head, so that the water will not enter the hole. When they were dressing him then, I will be the one to go and select clothes for them, because if they dress him, I will not like the way they dressed him. So I will be the one to go and pick the clothes, so that they will wear him and dress him well. Like my husband can't even identify clothes like the way I do. When they bought the clothes, I will ask, what color is this one? What color is this one? So after they tell me, so I've already know this is the color, and this is the color this eye to match. Most times it's actually not the item that enters the eye, but the actions the person takes immediately that happens. And that's where we talk about traditional eye medications, which are things, practices, or substances that we use naturally to feel to alleviate our symptoms. And when it comes to the eye, you see people putting things like plant sap, urine,
So a lot of things. So it's important to know that the outer part of the eye, which is called the cornea, is responsible for about 65 to 75% of a person's vision. And these things we apply to the eye actually go and rest on the cornea, which is meant to be a transparent surface. Now, when these things make the cornea opaque, that results to partial or total blindness.